a máa kọ Yorùbá national anthem nísìnyí Ògo Adúláwọ̀. Tabaka ení èjì ẹ̀ta gbogbo àbẹ̀rẹ̀. Ení èjì ẹ̀ta ẹ̀bùsọ̀rọ̀ ẹ ò mí ìtara yín o ẹ ò mí ìtara yín. Kìíní ẹ̀ ló yẹ ká ẹ̀kọ́. Ọmọ ẹ̀ kò. Yoruba nation. No. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o. Káàkiri jákèjádò gbogbo orílẹ̀-èdè àgbáyé láti Even if them are watching now, it's still delayed. Áfíríkà gbogbo pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín. A máa kọ́kọ́ ṣe àfihàn àti nǹkan tí a máa ṣe. Mo káfárà pé ìlú wa ní Mr. Kelly fẹ́ lò láti gbé wọlé dàbẹ̀ ẹni pé a ní wọ́n náà tó technical ènìyàn wọlé kíkan bó ṣe yẹ kó wọlé. I expect the Royal Majesty, Ọ̀jájá the second, the Ọbawa Adéyẹyè àṣẹ tí ó dùn wọn àsìkò tó bá pọ̀ lẹ́sẹ̀ ló wá gbogbo ní agbọ́ ṣùgbọ́n sì kákòókò alábàkókò òkòkò máa bẹ̀rẹ̀ ní láti ojú ìṣàkóso ọgbọ́n bá wà sọ̀rọ̀ lẹ́yìn. Àwọn tó bá wà sọ̀rọ̀ yìí àwọn ní the security challenge for Yoruba nation fabric in Moribund Nigeria. Àwọn wà ní homeland. Then Chief Saheed Shasela, wọ́n máa sọ̀rọ̀ lórí food and shelter later. Ìjọba engineer àwọn àti ìjáde ìjọba ní wọ́n máa bá a sọ̀rọ̀ lórí. The security route to a common environment, the Algerian application of play. Àwọn agbárùkù tẹ ìyẹn àwọn náà máa bá a sọ̀rọ̀ rẹpẹtẹ lórí ẹ̀ láti ṣàlàyé fún wa bó ti jẹ́. Then number 4 láti ìlú Germany nígbà bọ́lá láti ní ìlú wọ́n bá a sọ̀rọ̀ lórí less talk, more action. How the Yoruba diaspora can help secure Yorubaland. Tábà ti tẹ̀yẹ fún àgbà àwọn ìbéèrè àti contribution tó lè gbàdá ń fẹ́ jẹ́ ìṣẹ́jú 10. Ṣùgbọ́n àwọn tó máa bá a sọ̀rọ̀ yẹn wọ́n máa bá a sọ̀rọ̀ fún ìṣẹ́jú 5 ní pápá pani so
so that I live more before on Lord, before I ilé lọ. Then I took on architect Adiola John, that England, who about security situation or urbanism administration, which one? I'm more in pre, during, and post of the how to active and prepare are we? Then, Yawala United Kingdom, Mrs. Solution wọ́n bá a sọ̀rọ̀ lórí topic is to what if I within Nigeria or the last speaker will be Captain láti United Kingdom. Wọ́n bá a sọ̀rọ̀ lórí ideas for funding and education for a Yoruba nation. Then àwa kí àti ìkànnì ìdíjà gbogbo àbáyé ẹjọ́ nípa táwọn olóyìnbó ẹ máa bá ẹ̀yin yóò ṣe ní wọ́n máa bá a sọ̀rọ̀ látọ̀hún abẹ́rẹ́ sí. After that, we will now go to donation and community. So wọ́n máa publish àwọn account àwọn donations àti contribution bá fẹ́ donate lẹ́gbẹ̀ẹ́ fẹ́ contribute láti make sure fún agbára wa ńlẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn àwọn náà máa bẹ̀rẹ̀ sí bá wa sọ̀rọ̀ ẹ̀jú bá jẹ́ fẹ́ contribute to fẹ́ donate àátọ̀ fún ibi tó máa bẹ̀rẹ̀ sí contribute tó máa donate. Then àwa ní company summary àti àwọn aláìsí gbogbo láti ṣe látàárọ̀ yìí àwọn èèyàn wa tó wà lẹ́yìn tó wà ní ìkànnì nípa community tá máa gbé jáde sí gbogbo àgbáyé kan ní èyí. So both of us is followed by closing prayers. Followed by closing prayers. So our padà ń pè lọ sí orí sọ́kùn kọ́ àti gbàdúrà àti ṣe àti kọ́jú international ìjọba adúláwọ̀. Tí àwọn tó wà ní ìlú nínú USA ní sákẹ́yìndé tó bá gbọ́ mi ẹjọ́ fún wa ní ìlú òbí alájẹ fún wa nílò ní sákẹ́yìndé tó wọ́n jẹ́ pé wọ́n kọ́ wọn sọ́kọ́ tó ní kẹ́yìn fún wa nílò láti gbé wọlé. Heritage ẹ̀yin náà láìpẹ́ láìpẹ́ náà ò mute ara yín Heritage TV please on mute. Ẹ̀yin náà lè fún wa ní àwọn eré ẹ̀yà àtìkọ́ ẹ̀jẹ̀ ká tó bẹ̀rẹ̀ the first lecture. The first lecture will be led by Pastor Kúnlé Adéṣọ̀kan. Okay. Okay. Heritage. Heritage TV or mute so we can enjoy this massive thing you are doing in Manchester. Heritage TV only on mute. Too close. Too close.
Bọ́lájí wà lórí fóònù. Ó ní àwọn èèyàn fẹ́ wọlé látòrí íńtánẹ́ẹ̀tì. Ó ní àwọn èèyàn fẹ́ wọlé láti íńtánẹ́ẹ̀tì. Ó ní àwọn èèyàn fẹ́ wọlé láti íńtánẹ́ẹ̀tì. Ó bí pé ẹ láti fún Bọ́lájí ní kó. Àti wọn bá sọ̀rọ̀ sí kọ́ mi ká lè máa gbọ́ wọn. Àwọn èèyàn fẹ́ wọlé láti Bọ́lájí máa sọ̀rọ̀. Àwọn Kẹ́hìndé náà kọ́ mute fún wọn ká lè gbọ́ ìlú. Àgbọ́ ìlú yẹn torí pé wọn ò mute. Heritage. Very good, but ẹgbẹ́ sí speaker ká lè máa gbọ́ yín o. Increase the volume lọ́dọ̀ yín. Àwọn èèyàn wa ní Manchester nìyẹn tẹ́ bá gbé sí Heritage TV ẹ̀dà tẹ́ bá gbé sí Heritage TV láti orí Zoom bí àbí Heritage TV láti Heritage TV on YouTube or Heritage TV on Facebook. Ẹ máa rí wọn wọ̀ ẹ́ dẹ̀ máa gbọ́ wa dáadáa bẹ́ẹ̀ yẹn tí ò bá gbọ́ nǹkan tá à ń sọ ní báyìí. Ẹ máa rí àwọn èèyàn wa ní Manchester, UK àti Manja àti London, UK gbogbo wọn ti kóra wọn jọ sí Manchester. Wọ́n kọrin, wọ́n dẹ̀ ń ṣe àjọyọ̀ lórí gbogbo nǹkan tá à ń ṣe yìí pé ẹ̀yọ̀ wọ́n gbé ẹ̀yọ̀ wá wọ́n dẹ̀ tún gbé wá láti signpost Yorùbá culture. All right. Ariwo yìí ti pọ̀ jù àwọn tí ò bá ní mic kan ní ṣetán láti bá wa sọ̀rọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ wọn gbogbo ilé? Ẹjọ́ mute kẹ dáhùn ṣé ń gbọ́ gbogbo nǹkan tí Fáṣọ̀nà. Àgbọ̀ kọ̀ọ̀kan látẹ̀kọ̀ àwọn èèyàn mic wọn ti pọ̀ jù àwọn èèyàn mọ̀ mute mic wọn ẹni tó bá ń sọ̀rọ̀ ní kó mute mic kọ́ mute mic wọn èèyàn ti ń sọ̀rọ̀ tó pọ̀ jù àgbọ̀ kọ̀ọ̀kan látẹ̀kọ̀. Ẹjọ́ mute ká lè máa gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. A ti ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí. Ó yá bàbá ẹ bẹ̀rẹ̀ lecture tí yín o, please. Ṣé ẹ ń gbọ́ mi báyìí? A ti ń gbọ́ yín o, láàrin picture yín. Ok, bàbá ẹ wá sọ̀rọ̀ true ebi. Ẹ wá sọ̀rọ̀ bàbí. Kó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Because ó yẹ kí. Yes. Okay. Ẹ̀tọ́ fídíò yìí kẹ́ máa sọ̀rọ̀. Hello. Mo kí onílé, mo kí àlejò. Mo sì nígbàgbọ́ pé kò sí àlejò láàárín wa. Kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ, mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátá káàkiri àgbáyé láti ìlú Nàìjíríà wá ń bíbá yìí tá a sì wà lọ́wọ́lọ́wọ́ tó fi dé gbogbo Amẹ́ríkà òkè òkun wípé nínú ọ̀pọ̀lọpọ̀ àìsí àyè ẹ fi àyè sílẹ̀ láti lè pẹ̀lú àpèjọ yìí. Ọlọ́run bàbá mi dúró ti ilé tẹ́sílẹ̀ àti ọ̀nà yín. Iṣẹ́ yín kò ní bàjẹ́ o. Ojú kò ní ti gbogbo wa o. Ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ tá a wà yìí ó ní àpérò gidigidi. Tí a bá dẹ̀ ní tanra wa jẹ àsìkò ọ̀rọ̀ sísọ ti tó. Àsìkò ọ̀rọ̀ sísọ kọ́ ni mo ń sọ wípé ó tó àsìkò ọ̀rọ̀ lóríṣiríṣi ọ̀rọ̀ ó ti tán ni mo ń sọ ó ti tán. Àyè àti máa sọ̀rọ̀ ó ti tán tá a bá ní tanra wa jẹ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń ṣe sí ìran Yorùbá. Àpérò pé à ń sọ̀rọ̀ lóríṣiríṣi action ló kù báyìí bí a ṣe ṣiṣẹ́ papọ̀
tí a fi rójú tu ara wa lókun báyìí láti bí 20 ọdún sẹ́yìn. Ẹni èèyàn bá parọ́ fún lẹ́nìí tó parọ́ fún lọ́la tó parọ́ fún lọ́tùnla tó bá dijọ́ mẹ́rin ń tàn àgbọ́n. Gbogbo àwọn tá à ń bá sọ̀rọ̀ Yorùbá nation, Yorùbá freedom, Yorùbá liberation láti almost 20 years. Ariwo táwọn ń palẹ̀ wa lórí ìsìn ni pé ẹ kọrin míì. Orin tí wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ wa ni pé ẹ dáàbò bo ẹ̀mí wa àti dúkìá wa, ẹ má jẹ́ kí wọ́n pa wá run lẹ́ẹ̀kan náà. Orin tí Yorùbá ń kọ lọ́wọ́ ìgbésìn àyè àti máa jó gángan káàkiri, máa rìn káàkiri, máa ṣe rálì, máa ṣe gbogbo àsìkò yẹn ti lọ. Ètò bá kù tẹ́yìn àtẹ̀wà lórí pé ọ̀yà bá fẹ́ ṣe ẹ tètè gbáradì kẹ́ ẹ ṣe. Èyí tẹ́ ẹ bá ràn àwa pé káwa ṣe nílé, àwa make sure pé à disappoint yẹn à ṣe. Already a dẹ̀ ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú àwọn nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni wípé a fẹ́ rí wípé ní ìletò kọ̀ọ̀kan, ní community kọ̀ọ̀kan, àwọn èèyàn wà ready láti gbìyànjú àwọn ẹbí wọn tí wọn ò ní jẹ́ kí ẹnìkan kankan wọlé lójijì kí wọ́n bẹ̀rẹ̀ sí máa pa family kan run. So à ń ṣe àtò yẹn lọ́wọ́. A dẹ̀ múra àti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn. A dẹ̀ tún ti ń ṣe ètò lóríṣiríṣi ọ̀nà tó fi jẹ́ pé ikọ̀ kọ̀ọ̀kan pátápátá ni ó ní orúkọ tí ń jẹ́ nínú digital control wa, tí ò ní sí pé ẹnìkan tí kò ní dàbí business as usual, kò ní dàbí àwọn ẹgbẹ́ tá a ti ń kójọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ẹ̀hẹ́ ò mọ bí, tí bí ò mọ sí, tí sí ò mọ dí. Gbogbo ẹ̀ wá rí rádaràda tí ò sí ọ̀nà kankan àbáyọ. Ìyẹn ò ní síbẹ̀. Ètò ìdáǹdè tí a wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, dédé wà nú ẹ̀. Nítorí gbé àwọn èèyàn ó ti kún fún wa ní etí. And bẹ́ẹ̀ bá dẹ̀ ní wà ní tanra wa jẹ tí gbogbo wa ò ní tanra wa jẹ. Ohun tó ṣẹlẹ̀ láìpẹ́ ní Ọ̀wọ̀ to be an eye for everybody. Bí ọ̀rọ̀ wọ́n fẹ́ dé, wọ́n ti ń bọ̀, wọ́n ti dé ni wọ́n ti wọ̀ ni wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ wọn lọ. Bẹ́ẹ̀ bá kíyèsí ọjọ́ tí wọ́n wọnú Ọ̀wọ̀ tí wọ́n ṣiṣẹ́ ọ̀sẹ̀ wọn tí wọ́n ṣe lọ́wọ́ yẹn, ọjọ́ yẹn ló pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tí wọ́n lọ ṣiṣẹ́ ìgangan. So ó mì pé these people are well calculated. So àwa ló kù ká má sùn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a rò pé igi gogoro ò ní gún wa lójú ni, ṣùgbọ́n àwò látòkèèrè ó dẹ̀ ti gún wa lójú báyìí. Ó ti wọnú ojú wa pàápàá. Bá a ṣe yọ ló kù báyìí nísìnyí. So ohun tó wà nílẹ̀ yìí kò ń sọ̀rọ̀ wípé àbí ẹnìkan ẹni tó bá tẹ̀ ń bára wọn jáǹsìn yẹn sọ fún wípé ọ̀dẹ̀ olórí burúkú ni, kò mọ tó ń ṣe. Ọ̀rọ̀ àyè àti bára ẹni jà ò sínú tó wà nílẹ̀ yìí. Kí ọwọ́ ọ̀tún kó ní ọgbọ́n kan kó mú kalẹ̀, kọ́wọ́ òsì ní ọgbọ́n kan kó mú kalẹ̀, ká pa gbogbo ọgbọ́n yẹn pọ̀ kó gbogbo gidi ká lè mọ nǹkan tá a fẹ́ ṣe. Ó ní nǹkan tí ó kù lẹ̀ báyìí. Tá a bá fẹ́ kí ìran tiwa náà dàbí ìran wọn pygmies of Congo tí a ti lágbára, tí a ti pọ̀, tí a ti ní intelligent people. Òjijì ni wọ́n parẹ́ lọ́wọ́ kan tẹ́nìkan kan gbọ́rọ̀ wọn wá mọ́ wọn ní ìran wa pa ìtàn burúkú. Ẹ jẹ́ ká múra nítorí pé àsìkò sí fún wa rárá. Àwọn ètò tó wà nílẹ̀ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ kí ìdáǹdè jáde. Ó ní wípé láàárín stéètì kan, a fẹ́ make sure pé ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan ní stéètì kọ̀ọ̀kan, àwọn tí wọ́n lè dìde ńlẹ̀ kán gbìjà àwọn èèyàn 50 ló máa wà ní wọ́ọ̀dù kan. Tó bá di àsìkò tí 50 bá tó ní wọ́ọ̀dù kan, multiply by number of ward tó bá wà ní local government yẹn, ó ní èrò ògbéni níjà la pè wọ́n o, àpè wọ́n ní ológun o. Àwọn ògbéni níjà tó máa wà ní local government yẹn. Nígbà tí Akíọ́lá bá fẹ́ ṣe ọ̀rọ̀ tiẹ̀, ó máa ṣe àkàwé gbogbo ẹ̀rọ ní iye ìgbà tó jẹ́ láwọn tá a ti ń prepare sílẹ̀. Mo sì rò pé àwọn balógun wa náà ní stéètì kọ̀ọ̀kan tí wọ́n ṣe iṣẹ́ yẹn takuntakun, àwọn náà wà lórí ìkànnì tí wọ́n ṣàlàyé ibi tí wọ́n bá ọ̀rọ̀ stéètì wọn yóò wọ̀. Ohun tó kù fún wa ni wípé ká fọwọ́ wẹwọ́ kọ́wọ́ wa ó lè mọ́ kíákíá lọ́wọ́ tá a wà yìí. Kẹ́yìn tẹ́ wà lẹ́yìn odi, ẹyẹ náà nádànù, Ọlọ́run ní jẹ́kẹ́ náà nádànù. Ẹ bá ṣe oníọmọ jọ sí rere. Ẹ bá béèrè lọ́wọ́ ẹnìkankan nínú àwa tá a wà nílé, jẹ́ ti ẹ̀rá pẹ̀lú àwọn aráàlú òyìnbó, a sọ pé àárín nǹkan kan láàṣọ. Bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ ń ṣe, Ọlọ́run bá mọ̀ pé ń ṣe.
ìgbẹ̀sẹ̀dálẹ̀ Oòduà mọ̀ pé ń ṣe ṣùgbọ́n Ọlọ́run bá ò ní jẹ́ kẹ́ ẹ ṣe àṣedànù. Ní ìsinyìí ọ̀rọ̀ wípé ẹnìkan lówó bí kankan gbogbo wa lájọ fẹ́ ṣe léyìí gbogbo wa pátápátá lájọ fẹ́ ṣe léyìí Ọlọ́run ọba aláàjọ yóò dá ìran Yorùbá nígbè o àdébé bí orúkọ wọn sọ ọ̀rọ̀ o adá ifá fún kátó ní ìdáǹdè ni ìdáǹdè ni wọ́n pè nínú ifá ìdáǹdè náà wọ́n ní ká máa pè ní Ọlọ́run ọba yóò dá ìran Yorùbá nígbè àmì ìtújú ara o. Èyí tó kù ń lẹ́sìn nítorí nígbà tá a ké gbàgbáre ètò lọ bá Ọọ̀ni ọ̀fìfẹ́ ó fẹ́ lè mú omi lójú nítorí pé ìjọ kan lọ gangan kì í ṣe ìjọ tí wọ́n ń rí èèyàn nígbà tá a sọ pé torí sílẹ̀sì ilẹ̀ Yorùbá ni wọ́n dá a dúró títí di ìgbẹ́jì aago mẹ́sàn-án tí ọjọ́ ti kú pátápátá nítorí pé sọ̀kalẹ̀ wá rí wa ọjọ́ àṣọ pé bí ìlà ṣe pé ọ̀rọ̀ ìṣòro ti ta aṣọ ìgbàlódé sọ̀kalẹ̀ ìjọ tí ìṣòro kì í rí èèyàn nígbà tá a ta láti gbogbo ẹ̀ ó jẹ́ ká mọ̀ pé ó rí ètùtù olúwa Yorùbá kí kálukú kópa tiẹ̀ lókàn báyìí kí kálukú kópa tiẹ̀ gbogbo ọ̀nà tí a bá gbà ṣe tí ò ní dààmú yóò ní Ọlọ́run ní ọ̀nà yẹn mọ̀ wá gbogbo ẹ̀yin lọ́lọ́run fẹ́ lò láti gba ìran Yorùbá kó lẹ̀ lóko ẹrú yóò kọ́ ní òkú nǹkan tí à ń kọ sínú gold tí kò ní di nǹkan tí ó parẹ́ tí wọ́n fẹsẹ̀ parẹ́ lẹ́yìn wọ̀ọ́la Ọlọ́run bá kún yín lọ́wọ́ sí tó bá dẹ̀ràn yín lọ́wọ́ àwa tá a wà nílé tá a múra gidigidi ní pé tó bá lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ ọ̀lẹ ló ń kú láìmọye ìgbà alágbára kì í kú rárá bó bá ṣẹlẹ̀ ibi tá a bá bá dé tẹ̀mí bá pín sí ẹ̀yin náà mọ̀ mọ̀ Ọlọ́run bá láwọn ti lọ kò sì ní jẹ́ kẹ́mi wọ́n kò ṣùgbọ́n àwa ti rẹ́dì yàrá ìfẹ̀mí wálẹ̀ sí nǹkan tó wà nílẹ̀ àwa ò lè sá fún wọn bẹ̀ àwa ò lè sá fún wọn àwa rẹ́dì láti bá wọn jà ní. Ọlọ́run bá láwọn jùlọ yóò fi yín lọ́kàn balẹ̀ ní tẹ́wà gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà pátápátá láti rí ní ìṣe tó gbọ́wọ́ yín abẹ̀yìn afẹ́lọ́bẹ̀yìn apolódùmọ̀rìbẹ̀yìn ọ̀dà ayé bẹ̀yìn àfi àtẹ̀dá ayé bẹ̀yìn apòdú àtẹ̀wọ̀rọ̀ àti bẹ̀yìn ẹgbẹ́ àti léṣe pàtàkì nítorí àsìkò tá a wà yìí ìrọ̀rùn rárá tó bá di pé prógrámù tó bá bẹ̀rẹ̀ sí fi àwòrán gbogbo nǹkan tó tẹ̀lẹ̀ recently yìí ẹ̀rù abàyìn èyí tó pariwo lórí social media nìkan lẹ rí èyí tó kún òṣèlú application náà rárá ó pọ̀ lọ láǹtì rẹ́rẹ́ ó pé ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀ nígbà tí tọ́wọ́ ṣẹlẹ̀ láriwo sọ èyí tó ti ṣẹlẹ̀ tí tọ́wọ́ tó ṣẹlẹ̀ mélòó ni Ọlọ́run aláàjùlọ kò ní fẹ̀mí wa dé gbòdò ṣàánú àwọn ẹbí tó wà ní ẹ jẹ́ ká rí ojútùú ọ̀rọ̀ yìí ẹ dákun mo fi Olódùmarè gbẹ̀yìn ìyẹn ni àkórí ọ̀rọ̀ mi kò sí ọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ nítorí ìgbẹ́jú náà tó ń wọ́n fún mi ṣé o yín o fẹ́ gbà mí láyé adélọ́kọ̀ rẹ̀ ẹjọ́ torí Ọlọ́run ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ mí ká gbọ́n kan tó ń sọ orí ẹ̀ẹ́dẹ̀ mí kì máa kí tẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀jọ́ ẹ wo mo máa ń mí everybody àti kélébù nǹkan báyìí kélébù. ẹ jọ ẹni tó kàn nísìnyí o ní Chief Saheed Ashela láti United Kingdom wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ lórí security first food and shelter later. Chief Saheed Ashela ṣe wà lórí ìkànnì. bẹ́ẹ̀ni àwọn èèyàn fẹ́ wọlé o ẹ jẹ́ kán wọlé o àwọn èèyàn fẹ́ wọlé wọn. gbogbo wọn ni mo ti admit ẹ̀yin ẹ máa bá ètò lọ bẹ́ẹ̀ yẹn ẹ má wọrí gbogbo wọn ni mo ti admit. ẹ jọ ẹ mú gbogbo èèyàn. Right. Mute everybody, please. It's only Chief Saheed Ashela that is on now. Only Chief Saheed Ashela, please. You have the floor. Ẹ kú ètò. Ẹ jọ̀ọ́ Chief Saheed Ashela, mo fẹ́ mute everybody. Kẹ́sẹ̀ wá hàn mute ara yín.
ó yá Chief Saheed Àṣelàyé unmute ara yín. Ẹ ṣé olóòtú. Don't unmute yourself. Ẹ má unmute ara yín ẹ jọ̀ọ́ tó rọ́ lọ́mọ bẹ̀yìn ni o. Ẹ ṣé olóòtú àkúrí kìíní ṣe. Bẹ́ẹ̀ bọ́n ṣe sọ orúkọ mi ní Saheed Àṣelà mo dẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé gbogbo àná làwọn concern ní ọmọ Yorùbá. Ó dẹ̀ tí wá tó àsìkò báwọn bàbá wa ṣe sọ pé a lè jókòó wọ́n ní kò dá kí ẹ máa finá sórí òrùlé sùn. So màá sọ a mixture of òyìnbó àti Yorùbá tẹ́bà mind. Now ṣé rí security ìlú òun ló jẹ́ kókó tẹ́bà rí gbogbo ibi tó ti dá ìlú tó ti dálẹ̀ ẹ rí pé tí ìlú ò bá ní security kò sí nǹkan tí ìlú lè ṣe. Ọ̀rọ̀ tiwa ní láti tẹ máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà tá à ń pè ní location 9 ọ̀rọ̀ tó ń gba dáhùn kan pè ní location 419. Ó ti débi tó jẹ́ pé kò sí àgbọ̀dọ̀ purọ́ ìjọba ìlú yẹn kò dáàbò bo àwọn èèyàn tiwa. Ó ti wá débi tó jẹ́ pé àwọn èèyàn ti agbọ́dọ̀ cooperate báyìí ká dáàbò bora wa àbúta bá ń kúrò tọ́ra wa jẹ àbúta bá ti rẹ̀dí gbogbo tó ń pa láti gangan ẹ wo exactly ọdún kan tó ń pa wọ́n ní gangan wọ́n ti lọ pa wọ́n ní Ọ̀wọ̀ àwọn ń pòwe fún wa ní. So any serious thinking nation will prioritize security over lives and property even before making any meaningful long-lasting social, economic and political plans. Food or shelter, of course, is very important, but without adequate security, it will be practically impossible to exist, let alone aspire to build or even contemplate farming. An insecure environment or community or state or what have you is as good as non-existence. So, ìgbà tí gbogbo alamọ máa lo hierarchy needs of human beings. Nǹkan márùn ló kọ, ó ní tí wọ́n bá dá èèyàn, téèyàn bá wà, the psychological need téèyàn máa ní pé àkíntì ẹ̀ survive, ní pé kí n ríbi kan sùn, kí n róúnjẹ kiri kan. Tí ẹ bá ti mú tó bá ti mú yẹn kú kó tó di pé a fẹ́ lówó, a fẹ́ kọ́lé, a fẹ́ ṣe farming. Ìgbọ́n tó dẹ̀ kù bẹ́ẹ̀ ni pé security báwo ti fẹ́ safe. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó ti wá tó ti lọ tó ṣiṣẹ́ àwọn philosopher àti ọmọ orí pé security yẹn jẹ́ ó jà jù. Kí ìlú wọn lè dúró, tí ìlú wọn bá máa dúró fúnra ẹ̀. Security ẹ̀ gbọ́dọ̀ sound. Gbogbo àmọ́ gbogbo ìlú tó wà ní gbogbo àgbáyé lè ní wọ́n ṣe dúró security wọn ó sound. Nǹkan tó dẹ̀ fà tí security yẹn tó ti jẹ́ kókó ni pé kì í ṣe kókó yá kákọ̀ máa fẹ́ tó fún security. Tó bá ní security ló lè plan, ló lè grow, ló lè aspire to be anything. Bọ́gbà tí a ń purọ́ fúnra wa jẹ́ pé ìlú kan la wà tá a dẹ̀ rí pé àwọn ọ̀rọ̀ kan tí ò tẹ̀ wá ń ṣọmọ ìlú yẹn wọ́n lọ gbé wọn wá wọ́n bẹ̀rẹ̀ sí pa ọmọ ìlú tí odidi ìjọba tó máa fẹnu ẹ̀ sọ wípé ìyàwó kan ló ti wọ́n wá láti Mali wọ́n wá láti nìkan. You have failed as a leader. Tí o bá jẹ́ káwọn aráàlú kan kọ́ wá sí ìlú ẹ kọ́ máa pa ọmọ ìlú ẹ. So tí wọ́n dé state jẹ́ pé ẹ bẹ́ẹ̀ kan kúrò fún wa. Security òun ló ṣe pàtàkì ju ẹ̀ kankan lọ. Gbogbo epo mo fẹ́ dogun mo fẹ́ dọgbọ̀n mo fẹ́ kọ́lé àti fámì àti kíní kan. Yes, àì máa débẹ̀. Àmọ́ ṣá àsìkò tí tó jẹ́ pé tá a bá bẹ̀rẹ̀ sí secure environment wa gbogbo kí ni àbàlẹ̀ ní ṣe ẹ wo kéèsì last year Saliu Seriki gangan ẹ wo ya oníyà tó ṣiṣẹ́ tó lẹ́kọ̀ọ́ tó ṣiṣẹ́ sọ pé òfẹ́ rìtáyà òfẹ́ lọ sí ìlú lọ mú ilẹ̀ òun kó fi ṣe farming kóun rìtáyà. Saliu tí ò ń ṣe ọmọ Yorùbá ó wá síbẹ̀ ó ń pàṣẹ ó gba gbogbo fáàmù obìnrin yẹn ìgbà tó gbà tán ó tún tẹ́tì pé ó máa pa wọ́n dẹ̀ kó ti pa àwọn èèyàn bẹ́ẹ̀ lọ sẹ́yìn. So ṣé nígbà tí a bá fẹ́ ṣe fámìlì àfẹ́ kọ́lé mo fẹ́ kọ́lé sí Magodo mo fẹ́ kọ́lé sí Banana Island mo fẹ́ kọ́lé kiri kan tí ò sí security ẹ wo bó ṣe pa ọmọ kan sound engineer ó kàwé ó ṣe sound engineer ní Lẹ́kì phase 1 ẹ wo bó ṣe lù pa. So ẹ bẹ́ẹ̀ ká tọ́ra wa jẹ kò sẹ́ni kankan tó máa secure wa àfi ká dìde ká bẹ̀rẹ̀ sí secure wa
Mo de fẹ́ kẹ́ mọ̀ pé ní international self-determination, àwọn sọ pé African Dao, we are non-violent people, and about protect, about self-defense. In the international law, self-defense refers to inherent rights of every state to use force in response to an armed attack. Self-defense is one exception of the prohibition against the use of force under Article 2, Section 4 of the UN Charter and customary international law. In international law, the right to self-defense is a right to use force to avert attack. Source of the attack, whether state or non-state actor, is irrelevant to the existence of the right. Yes? So that's international law. Article 20 of the African Charter on Human Rights and People's Rights provides all people shall have the right to existence. People in the context are communities or state or Yorubaland, as you have it. That charter, that African Charter implies that when the right of an existence is endangered, yeah, when your right is endangered, yeah, then the affected communities have the right to defend themselves. So when you feel endangered, you have the right to defend yourself. So nobody is breaking the law. There is no law to say we want to defend that. Law is supposed to attack you. Attack you. But law sọ pé law ni that to quote UN Charter. This is African Charter. Even go ibi tó tún wá ṣe kíní pé Nigeria gangan Nigeria tẹ́ ń pè ní tẹ́ sọ pé ìlú tẹ́ wà yẹn gan fúnra ẹ̀. Òun kan tún wá sọ pé ó tún wá ní right. Ó tún wá sọ pé Nigerian right wípé yes wípé even gan 1999 constitution tí gbogbo afẹ́ yẹn ní section 14 subsection 2b ní Nigerian constitution ó sọ pé state state ló lè provide welfare and security. Ó dà mọ́ ṣá tí state bá provide welfare and security. Ó sọ pé ó ní right ní section 33 subsection 2c. Ipò ní right láti lè defend ara ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ pẹ̀lú òfin ní UN, African Charter, even go Nigerian law. Ó pé everybody ní right láti protect ara ẹ̀. Even kan àwọn ìlú America, ìlú UK, gbogbo ẹ̀ wọ́n sọ pé kí ni security báwo lè ṣe wà importance wípé security wà importance àwọn ní pé káwọn lè fi defend the values àwọn káwọn lè fi make àwọn ọmọ people kọ́ lè plan for the future kọ́ lè ní prosperity. So security of a nation is so important. So kò sí ẹ má yẹ ká kúrò tọ́ra wa jẹ. Ẹ jẹ́ ká kọ́kọ́ security first. Security yẹn nísìnyí kò àgbọ̀dọ̀ dúró mọ́ torí pé kò sẹ́ni tó plan mọ́ oníkàwé kan live for the everyday ni kò tẹ́ pé èèyàn bá jáde nínú ẹ̀ tó bá jáde nílùú lóbi lọ́kọ́ ọ̀nà ẹ̀ kò mọ̀ bóyá máa pàrọ̀ alẹ́ ṣé irú condition la fẹ́ máa live pẹ̀lú. So màmá kan sọ pé nísìnyí torí pé 5 minutes kan fún mi ẹ jẹ́ lo bóyá bí 1 more minute. So security of a nation, like security of self, is a necessity for survival to stay alive, protect, identify materially and non-material values. It's a duty to protect your territory and independence thereof. Security of lives and property is paramount to protect material values like food and shelter. So security, being so, are very important. Nísìnyí tó yẹ pé wọ́n sọ pé ẹnu wọ òkú kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ torí pé àwa all over the places ni. So ìdáǹdè yìí òun la fẹ́ fi jẹ́ kí gbogbo àwọn security personnel wa ká unify wọn kẹ́ gbogbo wa lè ṣiṣẹ́ fún for the good of Yorùbá nation. Lẹ́jẹ̀ mọ̀ pé ọmọlúwàbí ni wa. We are actually a federating unit. We are not actually Yorùbá nation ti wà kí Nigeria tó wà. So gbàtọ́ máa sọ wá pọ̀ wọ́n jẹ́ ká mọ̀ pé a lè máa bá àwọn èèyàn ṣe on areas of immigration, areas of defense, areas of commerce. So we are a federating unit. So when we feel endangered, at the moment, sure people want to feel endangered, we have the right in every international law, including Nigerian law, to protect our self-defense. Ẹ ṣé gan ni o Chief Saheed Ashila
adúpẹ́ lọ́wọ́ yín o, very incisive, very much to the point. We thank you. Adúpẹ́ lọ́wọ́ yín gidigidi, ẹ ṣeun. Nísìnyí a máa pe ìyá wa okay, a máa pe bàbá wa láti United States of America, Engineer Tijani Ayobami. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lórí the digital security route to a sovereign Yoruba nation, the pàjáwìrì application explained. Bàbá wa ṣe ti rẹ́dí o, ṣe ti ṣetán láti bá wa sọ̀rọ̀. Bàbá wa Tijani Ayobami, àmójú ẹ̀rọ Tijani Ayobami, ṣé ẹ ti ṣetán láti bá wa sọ̀rọ̀? Bàbá wa Tijani Ayobami, à ń gbọ́ yín o. Hello, mute ara yín. Bàbá wa Tijani Ayobami, mute ara yín. Okay, mo ti mute ara mi nísìn. Okay. Ẹ ṣé. Ẹ ṣeun. Ẹ ṣé o. Tí mo gbogbo àwọn èèyàn bá ń gbọ́ mi ní ilé lóko lẹ́yìn odi, ibi tí a wà káàkiri orílẹ̀-èdè àgbáyé, ní ilẹ̀ káàrọ̀ òjìrè ní o, ní ilẹ̀ adúláwọ̀ ní o, ní ilẹ̀ àwọn aláwọ̀ funfun ní o, àti ní ilẹ̀ àwọn ẹlẹ́mìí àti abẹ̀mí, lórí gbogbo àwọn èèyàn tó wà láyé yìí àtàfojúrí tàfojúrí, àwọn ni wọ́n máa ń darapọ̀ tí wọ́n máa ń jí nǹkan ṣe ṣe. Àwọn tí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n ti rán láti wá gba ètò ọjọ́ òní, àti àwọn tí wọ́n wá láti wá bẹ̀rẹ̀ wá wò pé èmi là ń ṣe gangan, kí Ọlọ́run alààyè wọ́n ti gbàdúrà kó jẹ́ ká ṣe dé ibi tó yẹ ká ṣe dé, kó lè bá rí bó ṣe rí. Mi ò mọ̀ bóyá kábíyèsí Ọọ̀ni ìrìṣà ti wà láàrin wa, tí wọ́n bá dẹ̀ sí láàrin wa, tọ́pẹ́ àwọn aṣojú wọn wà láàrin wa. Mo kí gbogbo àwọn ọba ládéládé, mo kí gbogbo àwọn níjòyè níjòyè, mo kí gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, mo kí gbogbo níbi tí a wà nílé lóko lẹ́yìn òbí. Wọ́n ní ìbà rọ́jú, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ayé, ìbà àtẹ́lẹsẹ̀ tí òun tó fi dojúkọ. Mo júbà gbogbo tí a gbọ́dọ̀ júbà ká tó máa lọ, kí bá wa kó túbà kó túṣẹ. Gbogbo ẹ̀yọ́ ọmọ káàárọ̀ òjìrè, mo dúpẹ́ pé ẹ fi iná sí orí òrùlé sùn ní gbogbo ohun tí ó ní àlùkò wá ń ṣe orí kiri tá a wà. Mo dúpẹ́ pé ojú wa alákàn wa fi ń sọ orí. Mo dúpẹ́ pé gbogbo ohun tí ó yẹ ká ṣe tí àwọn ìran wa tó ṣẹ̀ wálẹ̀ tí ṣe pọ̀, a ti padà síbẹ̀ nísìn. A jẹ́ kí ọ̀rọ̀ ayé kó gbà kúrò lọ́wọ́ wa, ṣùgbọ́n àwa tẹ́dú mọ́ afẹ́ ṣe pé ìran ti wa ká ṣe dé ibi ilẹ̀ lérí tí ẹ ká dé, torí pé wọ́n ní kìí jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ láàlà. Ẹgbẹ́ bá ti sọ fún yín, orúkọ tèmi ní ọ̀gbẹ́ni onímọ̀ ẹ̀rọ àlùfáà Abọ́lájí Tìjání Ayọ̀bámi. Àwa ni Ọlọ́run Elédùmarè ní pé ká jókòó pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n káàkiri àgbáyé, lórílẹ̀-èdè Amẹ́ríkà, lórílẹ̀-èdè Nàìjíríà, lórílẹ̀-èdè India àti China, tápawọ́pọ̀ láti gbé ọ̀rọ̀ ètò ààbò wa gẹ́gẹ́ bí ó ti wà lóde òní. Torí pé bí a ń yí, a máa bá ayé yí ni, ayé sì ń lọ ń tọ́. Ayé gba àwọn bàbá wa tí wọ́n ń lo kánàkù, tí wọ́n ń lo egbé, tí wọ́n ń lo gbogbo ẹ̀, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ó jọjú ọ̀rọ̀ ẹ̀dẹ̀ fi ń ṣe ohun àwòkọ́ṣe. Àwọn nǹkan yẹn sì wà lónìí o, ṣùgbọ́n tẹ́ bá wo àwọn òyìnbó àti onímọ̀ ẹ̀rọ, wọ́n pè gan ní advancement. Wọ́n ti jẹ́ kí wọ́n advance, wọ́n lè ti gbé lọ sí ibi tó ń gbé. Ẹ̀yin gan-an àmọ̀pẹ́ tá bá ń sọ̀rọ̀ ẹ tó ń lo ìbọn sakabula, àti ẹ tó ń lo ìbọn AK-47, àti àwọn tó ń lo machine gun, àbí àwọn tó ń lo armor piercing àbí rocket propelled grenade. Nǹkan ń lọ ní bẹ́ẹ̀ gẹ́ ló ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò tí à ń sọ̀rọ̀ yìí. Lónìí à ń sọ̀rọ̀ nǹkan tí Ọlọ́run Ẹlẹ́dàá tó fún àwa láti fi ta ilẹ̀ Yorùbá lọ́rẹ pẹ̀lú ọ̀rọ̀ ààbò. Wípé kò sí nǹkan mìíràn tá a fẹ́ ṣe ju pé ká sọ ọ̀rọ̀ ààbò náà, ká tó sọ pé ọ̀rọ̀ pé à ń gbàlú wa, à ń gbàjọba wa ni o. Tí ò bá sí ààbò kò sí ìlú lágbàáyé. Ẹ̀yin rí nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ukraine pẹ̀lú Russia lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ó ti ṣẹlẹ̀ káàkiri àgbáyé bẹ́ẹ̀, ṣùgbọ́n
tí ogun máa dé tí wàhálà bá dé tí àwọn Yorùbá gbéra sílẹ̀ ní tí máa ń ṣẹlẹ̀ láti pé ọlọ́run ti kó gun wọlé báyẹn lójijì tí èèyàn ní mọ̀lẹ́ èèyàn lè ṣe ogun òní kólẹ̀ Yorùbá o gbogbo àwọn tó ń dúnmọ̀ orúmọ̀ lọ́lẹ̀ Yorùbá lọ́wọ́ wọ́n ń dúnmọ̀ orúmọ̀ ní ṣùgbọ́n nígbẹ̀yìn àwọn làwọn aborí ṣùgbọ́n àti ìṣiṣẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́yìn dá lórí ọ̀rọ̀ ohun tí Ọlọ́run àyè fún wa àwọn ẹlẹ́dàá Olódùmarè àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá láti fi kún ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá torí pé ayé tá a wà nísìnyí ti di ayé onímọ̀ ẹ̀rọ ó ti di ayé ọ̀làjú àkànní máa dúró pé a fi àwọn èèyàn síta kọ́ máa sọ wa àbí a fi àwọn èèyàn sínú ilé kọ́ máa sọ wa àbí a gbé nǹkan kan sẹ́nu ọ̀nà tọ́lú sọ̀rọ̀ wa àwa náà gbọdọ̀ wọn bá yé yí ni òun ló fà á tí àwa kan tá a péjọpọ̀ níbi ọdún káàbọ̀ sí méjì sẹ́yìn nígbà tí wàhálà ọwọ́ bẹ̀rẹ̀ pé kí la lè ṣe tí a ó fi lé kí àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá kọ́ wọ́n ní ní tí wọ́n lè lò gẹ́gẹ́ bí ohun tàbí lè tani lólobó tí àwọn òyìnbó pè ní alert system torí ohun tó ń tani lólobó yẹn ó ní nǹkan tó gbé tí ò bá sí nítòsí ibi tó wà tí àwọn èèyàn sì wà ní agbègbè rẹ àbí níbi tí wọ́n bá wà tí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ lójú ẹsẹ̀ kí ló lè ṣe tó fi lọ pé wàhálà kan ń ṣẹlẹ̀ ń bì ó ló fa ìbí tàbí ohun tí a pè asorúkọ ẹ̀ ní pàjáwìrì níbi ìjíròrò náà ni àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ti fún wa ní ọ̀rọ̀ yẹn pé kí la lè pe nǹkan tá a lè pe kíní yìí tí ò ní jẹ́ pé nǹkan méjì la máa sọ mẹ́ta máa sọ pé ọ̀rọ̀ kan gbà kan gbì torí pé Yorùbá nìkan ló ní ọ̀rọ̀ tí máa sọ lẹ́ẹ̀kan tó sì máa ń ní ìtumọ̀ láìmọye ọ̀nà òun ló fà á sọ fún wa ní ohun tí a mọ̀ ní pàjáwìrì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gbọ́ láti bí ọdún tó kọjá lọ pé a fi pàjáwìrì lọ́lẹ̀ fún ààbò ìtanilólobó àti ìṣọ̀kan ilẹ̀ Yorùbá kò sí irú ẹgbẹ́kẹ́gbẹ́ ìjàngbara kí gbàngbara tí ẹnikẹ́ni lè wà lágbàáyé tí ọ̀rọ̀ ààbò jẹ́ wọ́n lójú ẹgbẹ́ òṣèlú wa lè yàtọ̀ ẹgbẹ́ ẹ̀sìn wa lè yàtọ̀ ẹgbẹ́ interfaith social àtàjọba wa ṣe àjọṣepọ̀ ó lè yàtọ̀ ṣùgbọ́n ìtọ́pa èmi àti wa àti gbogbo alẹ́ Yorùbá papọ̀ àtàwọn èèyàn wa lágbàáyé òun ni ọ̀rọ̀ ààbò torí òun ní máa wo ara ilé ẹ̀ tí ò ṣẹgbẹ́ òṣèlú ẹ̀ àbí tí ò lọ sí ilé ìjọsìn tó ń lọ àbí tí ò ṣe ẹlẹ́sìn rẹ̀ kí o lè àbí àwọn ẹgbẹ́ nípa kan máa jábẹ̀ kó o ní pé tó bá àjọ sọ̀rọ̀ àjọ ń sọ̀rọ̀ rẹ̀ kó o fi ilẹ̀ pé tó bá bá tó bá torí pé o mọ̀ tó bá bá wọn náà ṣùgbọ́n tó bá rí nínú ẹ̀ wàá ta lórí pé ara ilé mi nǹkan ti fẹ́ ṣẹlẹ̀ báyìí o jígìrì ẹ̀tàjì ẹ̀mọ́sàn òun ló fa ọ̀rọ̀ yìí Ọlọ́run tó wá fún wa láyè láti dá pàjáwìrì ilẹ̀ ó fún wa pé kí àwọn èèyàn wa kálíbà rí lò lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n gbé ní àpamọ́wọ́ tá à ń gbé lọ́wọ́ yìí bó ṣe kéré tó báyìí òyìnbó ló pa ọwọ́ kọ̀ọ̀kan ṣe ọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ́n lè ṣe nítorí pé kálíbà lò fún èlò ra wọn ni ṣùgbọ́n bó ṣe fún lẹ́ni gbogbo àgbáyé ló wúlò fún èmi wò pé àwa náà nílẹ̀ Yorùbá ká jàǹfààní ẹ̀ òun láti bẹ̀rẹ̀ nǹkan tó pè ní app kan tó pè ní pàjáwìrì tẹ́ bá lọ wo orí wẹ́bsáìtì pàjáwìrì.com mo ti wò pé a fi hàn lórí kẹgbọ́n díẹ̀ nípa ìpolówó sórí àti ayélujára ti pàjáwìrì ẹ máa gbọ́. àti ayélujára fún àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tó ń ṣe ìrànwọ́ fún yín láti joyè òjòlá lákànfin ṣọ́rí àti láti tètè yára fi àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé lágbègbè rẹ̀ sùn. Kódà tí ẹ bá wà nínú ìṣòro ẹ tún lè pe nọ́mbà pàjáwìrì SOS. Ó rọrùn láti gbà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti orí App Store tàbí Android App Store. Ìgbésẹ̀ kìíní fi orúkọ sílẹ̀ lórí àtẹ pàjáwìrì kọ àwọn ìròyìn nípa ara ẹni sílẹ̀. Pàtàkì jùlọ rẹ́fọ́ ID number tàbí kóòdù rẹ láti gba ID number tirẹ̀. Béèrè lọ́wọ́ rẹ́fírì rẹ láti gba reference code tirẹ̀ náà. Gbogbo lu ìforúkọsílẹ̀ rẹ nípa sísọ fún rẹ́fírì rẹ láti dáhùn sí ìbéèrè rẹ. Ó yá wọlé padà sórí àtẹ pàjáwìrì kí o sì máa jẹ àwọn ìgbádùn aláìlẹ́gbẹ́ lórí rẹ̀. Láti lo ètò ìpè SOS tẹ àmì òdo tó wà lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ mọ́lẹ̀ fún ìṣẹ́jú àáyá kan títí òǹkà ojú rẹ̀ yóò fi bẹ̀rẹ̀. Láti fi ẹ̀sùn ìṣẹ̀lẹ̀ kan tàbí òmíràn sùn tẹ bọ́tìnì tí a kùn lọ́dà lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ kí o sì dáhùn gbogbo àwọn ìbéèrè tó bá gbé wá fún ọ. O lè fi àwòrán rẹ tàbí àwọn fọ́nrán fídíò ìṣẹ̀lẹ̀ kí ọ̀rọ̀ rẹ lẹ́yìn tí o bá fẹ́ ṣùgbọ́n kò pọn dandan.
joyè òjòlá lákànfin sọ́rí mọ ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká rẹ̀ pẹ̀lú àti ayélujára tí ń tani lólobó pàjáwìrì olùrànlọ́wọ́ pàtàkì fún ọ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹnjìnìà Yorùbá ni mo tọrọ gáfárà o. Ẹnjìnìà Yorùbá ni mo tọrọ gáfárà. Ẹ̀yin ni host ń sìn. Ẹ lè share screen yín ká lè bá gbádùn kínní yẹn dáadáa. You are not the host. Ẹ ṣe ó dà máa fi ránṣẹ́ tí mo bá ti parí nísìnyí máa á jẹ́ kí gbogbo àwọn lè rí bá ṣe rí bó ṣe yẹ. Ṣùgbọ́n kí ni bá parí ọ̀rọ̀ mi. Nítorí náà eléyìí tí ẹ kọ́kọ́ gbọ́ yìí lórí ọ̀rọ̀ pàjáwìrì gbogbo èèyàn lágbàáyé kò síbi tó wà bó wà ní ihò ilẹ̀ kẹ́yìn tó bá ti ní àpamọ́wọ́ tó ń pè ní fóònù Android àbí iPhone lọ́wọ́ o lè lọ sí App Store láti lọ download pàjáwìrì. Tó bá ti lọ sí pàjáwìrì tó bá ti download ẹ̀ tán yóò béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan láti mọ̀ pé lóòótọ́ àwọn tá a fẹ́ kán lò fún ètò ààbò àti ìtanilólobó ló ń lò gé àwọn agbénipa àbáwọn ajínigbé torí pé sẹ́wọ̀n pé kò sí ààyè. Ṣùgbọ́n ibi tá a ṣe dé ni pé tí anybody bá lọ download pàjáwìrì sórí kíni àpamọ́wọ́ wọn yìí tí wọ́n bá fẹ́ lò ó wọ́n ní nǹkan tó ń pè ní referral ID code. Níta fi yẹn síbẹ̀ ni pé kí a lè bá a mọ àwọn identity àwọn èèyàn tó ń lò ó so that kò ní jẹ́ pé àwọn agbàbọ̀dé ká gbàbọ̀dé wọ́n gbé fẹ́lómi láti lọ lò ó tí a nímọ̀ láti fi máa ṣiṣẹ́ ọlọ́ṣẹ́ tí ò yẹ ká ṣe. Ṣùgbọ́n tá a bá ti rí yẹn ojú ẹsẹ̀ la máa fi ọwọ́ sí lílo rẹ̀ ká ti mọ̀ pé ibi tó ti wá nílé torí pé yóò fi ibi tó ti wá hàn wá yóò sì sọ ìlú àbí orílẹ̀-èdè àbí ìkángun ìlú tó ti wá á fi hàn á dẹ̀ mọ̀ pé nítorí lò fún ìtafẹ́kọ̀ lò torí ìkankan mẹ́ta máa fi ọwọ́ bọ̀ mẹ́ pé mi ò nílò láti ṣiṣẹ́ bí o iṣẹ́ ààbò àti ìtanilólobó tí wọ́n sọ pé ó wà fún ní wọ́n fi ṣe ó ní ó wà fún á sì fọwọ́ sí i láti jẹ́ ká lò lóòótọ́ lè máa béèrè fún nǹkan tó pè ní subscription ìtàbí ní sọ̀rọ̀ pé ètò pé lóṣooṣù kí la lè máa fi maintain ẹ̀ tí àwọn èèyàn tẹ́ bá pè tí wọ́n fi máa dá inú fún ìdáǹdè àti ìtúsílẹ̀ àwọn náà pè ní rapid responder àwọn nǹkan kékeré kan la ní kan fi síbẹ̀ tí ò ju bí $100,000 lọ tí èèyàn fi lè jẹun ní ìjókòó ẹ̀kan lóṣù kan tí wọ́n ti lò yẹ òun náà máa lò láti jẹ́ pé wọ́n fi mú ẹni tí ó bá jẹ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ rescue ẹ̀ wọ́n á lò. Now àti wá gbé ìgbésẹ̀ yìí ó ti tọ́ ọdún kan àtàwọn láti wà lórí eléyìí tẹ́lẹ̀ ti wà lórí Android tó ti wà lórí iPhone ṣùgbọ́n a ti gbé ìgbésẹ̀ kan nísìn tó wá gbé ẹnu pé àwọn tí wọ́n ní àyè tí wọ́n ní irú fóònù iPhone àbí Android lọ́wọ́ àbáwọn tí wọ́n ní ohun tí a lè máa pè ní digital telephone pé àwọn tí wọ́n lóko àwọn ìyá ọlọ́jà ọba olóko àti gbogbo wọn ibi tó bá wà báwọn náà náà ṣe lè jẹ àǹfààní pàjáwìrì òun lọ́wọ́ àfà tí a fi dá nǹkan míì lẹ̀ tó yẹ pé nǹkan yẹn jẹ́ nǹkan tó lè bí nǹkan àpamọ́wọ́ kékeré tẹ́lẹ̀ fi pamọ́ tó lè ṣiṣẹ́ bí pàjáwìrì náà ṣe ń ṣiṣẹ́ èyí ló wá fà tí a fi bí ohun tí a pè ní àfinihàn yẹn ó jẹ́ nǹkan kékeré máa rí lórí advertisement náà níṣẹ́ a máa sọ nǹkan kékeré náà lè fi àpamọ́wọ́ ọmọ tó tún kéré ju tẹlifóònù lọ ni ṣùgbọ́n wọ́n ṣiṣẹ́ gẹ́gẹ́ bí pàjáwìrì ṣe ń ṣiṣẹ́ tó bá ti fọwọ́ kàn án ó ní àwọn signal tó máa sẹ́ndì sí gbogbo ibi tí àwọn ẹ̀rọ tí ń gba èsì wá wà káàkiri àgbáyé bẹ̀rẹ̀ látòrí lórí Amẹ́ríkà ní Nàìjíríà ní oní India ní China ní agbésórígun mẹ́rẹ̀ẹ̀rin tó yà tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìgò kan tó wà ní ìgò kan á rí ó ní àfidá àfinihàn mọ́ so àfinihàn yẹn ó ní gbogbo gbọ́mọ mi mọ̀ bóyá wọ́n yìí sọ̀rọ̀. àfinihàn. pàjáwìrì ní báyìí ẹ lè wà nínú ààbò tó péye láti jẹ́ kí àwọn ẹbí àti ará tó ń tàwọn òṣìṣẹ́ ọlọ́pàá kí wọ́n mọ ibikíbi tí ẹ bá wà nígbà tí ẹ bá wà nínú ìṣòro. Ó rọrùn láti lò ó sì kéré jọjọ láti tọ́jú pamọ́ sára. Láti tan ẹ̀rọ yìí bẹ́wọ́ lé bọ́tìnì ńlá orí rẹ̀ fún ìṣẹ́jú àáyá 3
láti lo nọ́mbà SOS tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ lẹ́ẹ̀mejì. Láti pa títẹ bọ́tìnì ńlá náà mọ́lẹ̀ fún ìṣẹ́jú àáyá 9. Ọ̀tẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo láti fún níṣẹ́ ṣe padà nígbà tí ó bá ń sinmi lọ́wọ́. Ẹ lè rí tiyín rà báyìí nípa kíkàn sí orí àti ayélujára www.pajawiri.com. ẹ ṣeun. ẹlẹ́ ẹgbẹ́ ẹ bá mi ẹ fi hàn wá lórí kíní yìí ẹ fi hàn wá lórí bó ti ṣe àìkóòsì yín kẹfún wa lórí panel yín kárí dáadáa. Kíní ṣíà kíní mi mo ń tọ́ láti upload ẹ̀ ṣé Bọ́lájí wà lọ́wọ́. ẹ fi mí ṣe host kì í ṣe ẹ. Bọ́lájí ti wà switched off. Ọ̀yá Bọ́lájí ọ̀yá fi hàn wá fún mi lórí ẹ̀. Ṣé Bọ́lájí ń gbọ́ mi? Ó ń gbọ́ yín. Ok, Bọ́lájí jọ ṣe ẹ̀ fún wa mo ti tún máa mẹ́kẹ̀ẹ́ host again nísìnyí. Méjèèjì àwọn advert méjèèjì yẹn. Ẹ̀yin àbámi ẹjọ́ àtọrọ gáfárà ẹ má bínú. No, ẹ ṣe àwọn èèyàn níbí wọn ní ẹ̀rọ káàkiri àgbáyé oríṣiríṣi náà ń ṣe ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe tó lè jẹ́ kí wọ́n bá wọn sọ̀rọ̀ káàkiri àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí láti London ní láti UK, Europe àti America àti Australia. Káwa náà wá fi ìmọ̀ṣọ̀kan ká fi ṣe tiwa náà ó lè máa dáa torí pé ilẹ̀ Yorùbá ń lọ síbi tí àwọn èèyàn tí ì lọ́rú ẹ̀rí agbára náà. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Tóbi, are you ready? Yes, I am. Okay, ó yàjọ fún wa ní advert méjèèjì yẹn kí gbogbo àwọn èèyàn alágbàáyé tán lè gbádùn ẹ̀. No, sọ mi the host is I'm not the host yet. Oh, nígbà tí jẹ́ host kó tó show ẹ̀. It is not allowing me. Ẹ fún ní host kó wọ́n máa jẹ́ host tó wá fẹ́ ṣe ẹ̀. Máa fẹ́ ṣe host nìkan. Tobi, are you still here as Oluwatobi? Yes. Oluwatobi. Except here, find the participant here. Except here. Okay, mo ti rí ẹ báyìí. Type where? Mo ti rí ẹ báyìí. You are not the host. Please show us the program. Fi hàn wá ń sìn. Ìwọ ni host báyìí o, Bọ́lá Tobi. Bọ́lá. Pàjáwìrì yẹn gbọ́gbọ́. A fẹ́ gbọ́ sound ẹ̀ ò tí jáde o. Pàjáwìrì ló máa fi bẹ̀rẹ̀ kì í ṣe àfihàn. Pàjáwìrì ló máa fi bẹ̀rẹ̀. Ṣíṣe àfihàn ohun afẹ́. Lórí àdúgbòsì. Tóbi ìjọba wa fi pàjáwìrì bẹ̀rẹ̀ followed by àfihàn. Tóbi ṣó ń gbọ́ mi? Ó dàbí pé Tóbi ò gbọ́ mi. Okay, engineer Yorùbá mi ẹ máa bá wa sọ̀rọ̀ lọ ẹjọ́. Bó ṣe ẹ máa bá wa sọ̀rọ̀ lọ Tóbi ò gbọ́ mi. Hello Tóbi ṣó ń gbọ́ mi báyìí? Gbọ́ sound. Tó ń tàwọn òṣìṣẹ́ ọlọ́pàá kí wọ́n mọ ibi kí wọ́n wà nígbàkúgbà
tí ẹ bá wà nínú ìṣòro ó rọrùn láti lò ó sì kéré jọjọ láti tọ́jú pamọ́ sára. Láti tan ẹ̀rọ yìí bẹ́rẹ̀ lé bọ́tìnì ńlá orí rẹ̀ fún ìṣẹ́jú àáyá 3. Láti lo nọ́mbà SOS tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ lẹ́ẹ̀mejì. Láti pa á tó tẹ bọ́tìnì ńlá náà mọ́lẹ̀ fún ìṣẹ́jú àáyá 9. Ọ̀tẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo láti fún ní ṣẹ̀ṣẹ̀ padà nígbà tí ó bá ń sinmi lọ́wọ́. Ẹ lè rí tiyín rà báyìí nípa kíkàn sí orí àti ayélujára www.pajawiri.com. Ẹ ṣé gan ni Tóbi. Ẹ jọ̀ọ́ a fẹ́ fún pàjáwìrì ní àsìkò tó ṣe díẹ̀ torí program yẹn gangan òun ni technology tá fẹ́ gbé wá sórí ètò yìí ká lè lù dáadáa láti fẹ́ kí gbogbo àwọn èèyàn gbọ́ láti fún ní àsìkò tó pọ̀ ju tẹ́tẹ́lẹ̀ lọ. Ẹ má bínú àtọrọ gáfárà lórí yẹn. Ẹ jí dáa bá mi ṣe ẹ ti ṣe tán. Mo fẹ́ kó play pàjáwìrì náà. Tóbi. Yes, sir. My pleasure. Toby, are you there? Yes, I'm there. Okay. Okay. Toby, very good. Sound. After sound. Sound. Ẹ káàbọ̀ sórí àti ayélujára pàjáwìrì àti ayélujára fún àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tó ń ṣe Toby, unmute yourself, Toby. Miss Angela, Ebami, unmute yourself. I have to mute everybody. Ebami, unmute ara yín. Engineer Ebami, unmute ara yín, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n kò pọn dandan joyè ojú alákànfin ṣorí mọ gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká rẹ̀ pẹ̀lú àti ayélujára tí ń tani lólobó. Pàjáwìrì olùrànlọ́wọ́ pàtàkì fún ọ lórí ọ̀rọ̀ ètò ààbò. Mo rò pé architect, mo rò pé àwọn èèyàn wa wọ́n máa enjoy nǹkan yìí nígbà tí a bá wọ̀ ní comment size a máa make sure pé wọ́n gbọ́ over and over. Yes, sir. Ó sì kéré jọjọ láti tọ́jú pamọ́ sára. Ẹ ṣe bẹ́ẹ̀. Láti lo nọ́mbà SOS tẹ̀bẹ́tì mọ́lẹ̀ lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Láti Germany. Bọ́lá Ọládiméjì láti Germany. Bọ́lá Ọládiméjì láti Germany. Ẹ ṣe púpọ̀ mú wa bí o bàbá mi. Láti bá wa sọ̀rọ̀. Ẹ ṣe sà. Okay o, Mr. Bọ́lá Ọládiméjì ojú yín ń dàn. Ẹ bá gbogbo àgbáyé sọ̀rọ̀ gbogbo Yorùbá all over the world ló wà lórí ìkànnì báyìí. Ẹ ṣe sà. Àdúró dè láti bá wa sọ̀rọ̀ lórí
let's talk more action. How the Yoruba diaspora can help secure Yorubaland. Ìṣẹ́jú márùn-ún péré lẹ́ni o. Ìṣẹ́jú márùn-ún lẹ́ni o. 5 minutes. Go on, please. Yes, starting right now. Yes, sir. I greet all Yorubas, both home and abroad, in the name of Olodumare. All protocols duly observed. And I also want to specially thank my mentor in the struggle, Architect George Akinola, the elders in the struggle, Basho Radishokon. I greet everybody in the house. I also extend my greetings to Madam Shola, if she's listening here. Today, I'm happy that history is being made today, that we are taking the bull by the horn, and we are charting the destiny for our people, and we have decided that we should do what we should do, so that we don't become shooting targets for those who have appropriated our land and our resources to themselves. The topic, let's talk more action. How can the diaspora participate in what we're doing, especially the security of Yorubaland? I want to quote what Architect George Akinola once told me. He said, without security, there cannot be sovereignty. Without the security of our land, we cannot have Yoruba nation. It is impossible for us to even talk about self-determination when almost all of our people have become refugees in their motherland and they become internally displaced people. I will like to have this popular quote. I like it so much because it fits into the narrative of what we are discussing today. It was made in 1862 in Germany, in Prussia, now Germany, by that wonderful and iron-willed German chancellor. His name was Otto von Bismarck. He said, and I quote, "The question of the day cannot be answered by roundtable discussion, but by blood and iron." Meaning, let's talk more action. Hello, Ambo. Bro. Okay. Hello. I am back. I was kicked out. Oh yeah. I want to look on your number ni mo ń yọ kúrò because fẹ́ káwọn agbẹ̀yìnbẹ̀bọ̀ jẹ́ wọlé sáàrin wa. So ó yá ẹjọ́ comrade jẹ́ máa sọ̀rọ̀ lọ. Ẹ ṣé púpọ̀. I will leave the following. I want to leave the following. Take the following example. I want to. Ẹyin Hold on, bye. Oh yeah, and go. There's a lot of noise on the ground. Okay, put one off. So you will unmute yourself, please. I'll mute everybody, then you unmute yourself again, all right? Yeah. Okay, unmute ara yín bẹ́ẹ̀ yẹn, Kọ́lá Ọládiméjì. Unmute yourself, please. Yes, sir. I want to quote, I would like to give 3 examples of what the diaspora has done in self-determination struggle and freedom struggle of different people across the world. I will first give an example of the Algerian War of Independence. The Algerian War of Independence was financed, organized, and ably mobilized by the Algerian diasporans in France.
They were persecuted, they were tortured, but they did everything humanly possible to spend their money, their logistics, send men, put on the ground their skills in the freedom fight struggle of the Algerians from French colonization. Another good example is the Jewish self-determination movement. Without the Jewish diaspora, there can never be the state of Israel. I will not bore us with the history of what Theodore Herzl did in galvanizing and bringing the Jewish diaspora together, which led to the freedom of the Jewish people. We should also not forget the freedom struggle of Angola. We should not also forget the freedom struggle of Angola, Mozambique, Cuba, how the diasporans, especially descendants of enslaved people in the Americas, came together to ensure that Black people in those countries became free. Lastly, we should also not forget that when people talk about Mahatma Gandhi and the Indian nationalist struggle that expelled British colonialism in India, we cannot also overemphasize the role the diaspora played in it. I want to implore the diaspora, because I want to make my last submission now. There is nothing we can do for now except we cannot continue to rant on social media. We cannot continue to complain. We cannot continue to become armchair critics. And we should also be noble that we are in this struggle for the love of our motherland. We should not have the mind of trying to replace the current elite with another form of oligarchy. What we need to do is to do what we need to do, which is essentially to provide our finance, provide our skills, provide human resources, material resources for the success of ԻDÁNDÈ and success of Pajawiri, and the success of all patriotic Yoruba nationalists that are on ground zero. What are we talking about? We need drones, we need skills, we need kits, we need gloves, we need shoes, all these kind of uniforms, all these kind of things that our people need in order to be able to function properly. We believe if the diaspora are truly, especially the more than 20 million Yoruba diaspora in the world, if they come together, we can move mountains, we can shake the foundations of this colonial contraption, and we can secure our people, and lastly, ensure that the Yoruba self-determination becomes a reality in our lifetime. Thank you very much for this opportunity you've given me. Germany and Europe, we will do what we can do to also participate fully in ԻDÁNDÈ and ensuring its success. We will do everything we can do. And also, I also bring greetings from Think Yoruba First, also a Yoruba nationalist organization. They would also do what they want to do. They would do to also support the success of this movement, because ԻDÁNDÈ is a movement. ΙDÁNDè means liberty for the Yoruba. Thank you very much, sir. I'm really grateful to be here. Thank you, sir. Adúpẹ́ lọ́wọ́ yín o, Mr. Bola Ọládìméjì láti ìlú Germany. Mr. Bola Ọládìméjì sì òun ni media and propaganda leader fún ԻDÁNDÈ all over the world. Ẹ ṣé gan ni Mr. Bola Ọládìméjì. Lẹ́ẹ̀kan sí, a máa ní sùúrù ìṣẹ́jú kan tí àwọn onílù wa àbí àwọn tó wà ní Manchester, àwọn Heritage TV tó wà ní Manchester, tó wáyé pé a lè gbọ́ wọn sìn, a fẹ́ gbọ́ wọn fún ìṣẹ́jú bíi méjì mẹ́ta, àbí tó wáyé pé àwọn onílù wa tó wà ní Cincinnati ní Ohio ni, a fẹ́ gbọ́ wọn náà. Ẹni tó bá ti rẹ́dì ẹjọ́ kẹ́yọ̀ mute. First of all, a kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Onílù Productions. So tẹ́ bá ní 1 minute, tẹ́ bá dúró 1 minute, tẹ́ bá gbọ́ yín, tẹ́ bá kó a lè gbọ́ yín inú wa dùn, bọ̀ tẹ́ bá gbọ́ yín lẹ́yìn ìṣẹ́jú kan, a máa switch sọ́dọ̀ àwọn Heritage ní Manchester. Ẹ jọ̀ọ́, à ń gbọ́. Onílù Productions, please. Fún break wa jẹ́ ìsìn. Torí a fẹ́ take gbogbo àwọn speeches in papọ̀ ní ká máa béèrè questions wa lẹ́ẹ̀kan náà. So Onílù Productions, please. Onílù, Ọ̀mùt, Kẹ́hìndé Ọ̀mùt.
Onini Productions, please on mute. Kẹ́hìndé on mute ká lè gbọ́ yín. Torí a fẹ́ gbádùn ìlú yẹn ẹ kàn ń lu adẹ̀rín látẹ́gùn. Ṣùgbọ́n kíkọ yẹn ò kàn wá létí ẹjọ́ ẹ bá solve technical problem yẹn ká lè gbọ́ yín o. Àgbọ́ o. Àgbọ́ yín o. Àgbọ́ lù yẹn rárá àtọ ìlú yẹn ò wọlé. Okay, ẹjọ́ àwọn heritage láti Manchester, United Kingdom. Ṣé àwọn heritage ti ṣetán láti dá wa lára yá pẹ̀lú Ẹ̀yọ̀ àti àwọn eégún ilẹ̀ Yorùbá, culture wa ká fi gbé program mi lárugẹ. Ẹjọ́ à ń gbọ́ àwọn èèyàn wa tó wà ní Manchester. Heritage TV, are you there? Heritage Media. Heritage Media. On mute, please. Ẹ bá wa sọ̀rọ̀ Heritage Media. Okay, a ti ń gbọ́ ìlú sí i. Ó yá. A ti ń gbọ́ ìlú, a ti ń gbọ́ o. Ó yá. Ó tún ti lọ o. Ṣé bá gbọ́ ìlú sí i? Ẹjọ́ ẹ tó bá wa tẹ nǹkan tẹ̀ ń bẹ̀ yẹn tó fi lọ lákọ̀ọ́kọ́ tàbí tá fi gbọ́ lákọ̀ọ́kọ́. Tún gbọ́ ìlú yẹn mọ́. Àgbọ́lù yẹn mọ́ ìlú yẹn ò wọlé o. Okay, Toby, I'm making you Hello, Toby. I will make you the host. The heritage party so I can admit more people. Okay, sir. All right. Golu Mashu. Anyway, Only Productions. Mama to my Golojo me. I said display there, but display. But you can small phone. A small phone. Phone can't do le ma sumo. Phone can't do le ma sumo. A big phone is small. Kini yẹn ẹgbẹ́ fóònù yẹn sẹ́gbẹ́ ìlú yẹn ká lè gbọ́ nǹkan tó ń lù ẹgbẹ́ fóònù yẹn sẹ́gbẹ́ ìlú yẹn fóònù yẹn ẹgbẹ́ sẹ́gbẹ́ ìlú. Fóònù Kẹ́hìndé yẹn ẹgbẹ́ sẹ́gbẹ́ ìlú yẹn. Ẹ bá wa sọ fún nílùú kó súnmọ́ ibi tí Kẹ́hìndé fóònù yẹn wà kí àbò nílùú yẹn súnmọ́ ibi tí Kẹ́hìndé fóònù wà. Àgbọ́ ìlú yẹn ò wọlé rárá àtọ̀. Má ṣe o. Anyway. Ó yá. Sún fóònù mọ́ ìlú. Kẹ́hìndé sún fóònù mọ́ ìlú. Ó yá báyìí. Okay, ẹ ṣeun. Adúpẹ́ lọ́wọ́ Kẹ́hìndé o bá àti ẹ̀gbọ́ ìlú yẹn a ṣáà ń rí àràtẹ́ ń dá. Ẹ fọ́ wa jẹ́ o. Ẹ jẹ́ ká bá àwọn heritage sọ̀rọ̀. Táwọn heritage bá jẹ́ ti ṣetán. Ṣé heritage ti ṣetán báyìí? Okay. The next speaker. Ẹni tó tún máa bá wa sọ̀rọ̀ ń sìn òun ni architect Akínọlá George. Ìyẹn my humble self. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí security preparation or Yorùbá nation agitation. Tí wọ́n bá ń gbọ́ mi dáadáa tó wà nílẹ̀ yìí. Architect. Mute yourself. All of us. Mute you. Yoruba nation agitation or security provision, security preparation. Ká tó lè mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Ó yẹ ká mọ
ìṣẹ̀dálẹ̀ àwọn ará bíbá yìí tá à ń bá fà yìí. Àwọn tá à ń bá fà yìí, origin wọn ibi tán ti wá àti ìjà tán wá gbé kò wá. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn wa mọ̀ lénìí pé àwọn Fúlàní wọn ò nílẹ̀ ní Nàìjíríà o. Àwọn Fúlàní wọn ò wà indigenous to any part of Nigeria. Kí gbogbo ayé gbọ́ yẹn ẹni tí ò bá mọ̀. Ibi tán ti wá, wọ́n wá láti Futajalon and Futatoro Mountains ní Senegal and Gambia. Ibẹ̀ náà ti wá. Nígbà tó dẹ̀ wá, wọ́n dissipate ara wọn káàkiri gbogbo West Africa. Wọ́n wà ní 16 to 18 countries náà wà. Ṣùgbọ́n ibi tó jẹ́ pé major origin wọn Guinea ni the land of Guinea. Ibẹ̀ yẹn náà ti ní major population tó jẹ́ pé they are 40% of the population. And nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí káàkiri gbogbo West Africa, ẹ mọ̀ pé darandaran ni wọ́n. Wọ́n kàn dẹ̀ bẹ̀rẹ̀ sí káàkiri, wọ́n ń daran kiri. Tó máa ti débì kan, wọ́n á sọ pé wọ́n fẹ́ purify Islam. Wọ́n á bẹ̀rẹ̀ sí wọ́n á dá wàhálà lẹ̀ tí wọ́n máa fi dojú ìjọba ọbẹ̀ gbolẹ̀. So ìyẹn náà ṣe tán fi dé Nàìjíríà, tán fi dé ibì kan tán ń pè ní Sápátá, ìyẹn là ń pè ní Sokoto. Ìgbà tán débẹ̀ ni arákùnrin kan tán ń pè ní Uthman Fodio tó bẹ̀rẹ̀ wàhálà, ó ń ka ẹ̀sìn tó ń kà yẹn tó fi ń kọ́ àwọn èèyàn yẹn. Ibẹ̀ yẹn ni ẹni tó jẹ́ olórí ìlú tó tóbi jù nílùú Hausa, wọ́n ń pè bẹ̀yẹn ní Gobir. Ìyẹn ló fi gbàmọ́ra pé kó máa kọ́ ọmọ ìyẹn Mohammed Yunfa kó máa kọ́ bọ́n ṣe ń ṣe ẹ̀sìn, bọ́n ṣe ń mọ ẹ̀sìn. Ó bẹ̀rẹ̀ sí ṣe gbogbo yẹn, ó wá fi ọgbọ́n yẹn ó fi kọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace. Ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti dojú ogun kọ àwọn tó ní Gobir. Bó ṣe dojú ọba ibẹ̀ bolẹ̀ nìyẹn. Dípò káwọn Hausa kóra wọn jọ, kán bẹ̀rẹ̀ sí sọ fúnra wọn pé ìmọ̀ ti wọ̀lú, kán lè mọ bọ́n ṣe máa gbára wọn, wọn ò rí ara wọn gbà. Títí ó fi mú Kano, tó fi mú Rano, tó fi mú Zamfara àti tí tó fi mú gbogbo 7 Hausa states. Táwọn Hausa fi di ẹrú di èní. Lẹ́yìn ìgbà tó ti ṣe yẹn, náà tún dojú ìjà kọ àwọn Kanem Borno Empire, tó ń dojú ìjà kọ àwọn Ọ̀yọ́ Empire. Ìgbà tó ń dojú ìjà kọ Ọ̀yọ́ Empire, wọ́n ní pé wọ́n fẹ́ lọ bẹ́rì Quran sínú òkun. Kí ni ìtumọ̀? Ìtumọ̀ ni pé wọ́n fẹ́ kọ́ńkà àti gbogbo ẹ̀yà tó wà ń bẹ̀, àti ọmọ ilé tó wà ń bẹ̀, àti ẹrú tó wà ń bẹ̀, àti ìwọ̀ gbogbo wọn fẹ́ kọ́ńkà ẹ̀. And according to Madam Fodio, only the hills and the mountains will be bathed in blood until we bury the Quran in the sea. Pé they either receive the Quran or the sword we play. Ìtumọ̀ ni pé anybody tí ò bá ti gba ẹ̀sìn táwọn gbé wá, wọ́n máa pa ẹni yẹn ni. Ẹ má dẹ̀ gbàgbé pé Yorùbá ti ní ẹ̀sìn Islam kí Madam Fodio kó tó gbé wàhálà èdè. Àwọn èèyàn wa ti jẹ́ Muslims, wọ́n gba ẹ̀sìn yẹn, wọ́n gbà láti Turkey ni. Àwọn èèyàn wa tó ń káàkiri, àwọn kan lọ Mali, wọ́n gba ẹ̀sìn yẹn wá. Àwọn kan lọ sí Turkey, wọ́n gba ẹ̀sìn yẹn wá. Àwọn Shitabe, wọ́n gba ẹ̀sìn yẹn wá. So ibi tí àwọn ará bíbá yìí ti dojú ìjà kọ wá nìyẹn pé wọ́n fẹ́ kọ́ńkà ilẹ̀ Yorùbá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé pẹ̀lú gbogbo họ́wùhọ́ tó ń dálẹ̀ tó da ìlú wa rú from 1823 títí dé 1835 and 1840 tí àwọn Yorùbá led by Ìbàdàn forces tó fi pàdé wọn ní initial ní Òṣogbo tá a dẹ̀ fi dojú wọn bolẹ̀. Gbogbo àwọn bàbá wa ń gbà yẹn, àwọn bàbá wa bíi Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n, àwọn bàbá wa bíi Ògúnmọ́lá, gbogbo wọ́n ṣe takuntakun, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n dojú wọn bolẹ̀, wọn ò rí ilẹ̀ wa kó lẹ́rú, wọn ò dẹ̀ láwọn èèyàn wa kó lẹ́rú. So ṣùgbọ́n àwọn ará bíbá yóò dẹ́kun gbogbo ìranù tó ń ṣe. Ó tún yá ní 1962 to 64, ẹ má gbàgbé, tó fi lọ gbé olórí wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ti mẹ́wọ̀n. Títí àwọn èèyàn wa fi sọ pé kán release ẹ̀, nígbà tó ń gbà release ẹ̀, àwọn èèyàn wa bá fọ́ síta. Ẹni tó bá jẹ́ kó rántí Operation West ẹ̀. Operation West ẹ̀ yẹn la fi gbára wa lẹ̀ lọ́wọ́ wọn o. Tá a fi ṣẹ́gun ọ̀tá tó jẹ́ pé ìyẹn ló lọ lead sí civil war.
tí ó da gbogbo ilẹ̀ Yorùbá rú tó da gbogbo ilẹ̀ Ìgbò rú tí civil war yẹn àtún dípò ká ti jà tán kájà tán gbà yẹn ká kúkú kúrò nínú gbogbo ìhámọ́ yìí àwọn èèyàn wá sì dúró ìyẹn ló tún lead sí 1993 tí èèyàn wá Chief MK Abiola tó sọ pé òun fẹ́ di president Nàìjíríà ó dẹ̀ win tọwọ́ tẹsẹ̀ ó defeat to Mr. Bashiru Tofa by a landslide wọ́n ti sọ pé wọn ò gbéjọba lẹ̀ wọ́n tún pa Abiola sínú túbú ìgbà yẹn làwọn èèyàn wá fi fọ́ síta tí a fi dá àwọn OPC àti OLM lẹ̀ àwọn èèyàn wa yìí náà tó fẹ́ ṣe politics àwọn náà bẹ̀rẹ̀ sí bẹ̀ wá ń gbà yẹn pé ká let's give peace a chance àwa là ń lọ ní abẹ́ lọ fọ́ọ̀mù Odùduwà Republic nǹkan tá a sọ ń gbà yẹn nìyẹn Odùduwà Republic ọ̀nà Odùduwà Republic will stand ṣùgbọ́n àwọn èèyàn wa ò jẹ́ ká rí ṣe ìdí ni pé wọ́n sọ pé ẹ jẹ́ ká ṣe politics lẹ́ẹ̀kan sí a dẹ̀ ti ṣe politics yẹn láti 1999 sí títí wọ 2022 a total of 23 years mo rò pé ó ti tó a rí pé kàkà kó máa dá sí ó ń burú sí ni kàkà ká rí ìdáǹdè nínú ọ̀rọ̀ yìí à ń rí ìhámọ́ ni à ń rí oko ẹrú ni òun la fi dá ẹgbẹ́ ìdáǹdè lẹ̀ nísìnyí pé ká lè rọ́nà lọ ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ sọ ń sìn òun eléyìí tí a bá fẹ́ sọ pé à ń lọ ṣe à ń wá sovereignty Yorùbá nation now Yorùbá nation now gbogbo yín lẹ mọ pátá kónú ọ̀rọ̀ Yorùbá nation now ọ̀rọ̀ Oòduà Republic agitation tí gbogbo wa ti ṣe káàkiri ilẹ̀ Yorùbá ṣùgbọ́n a wá rí i pé bá a bá tiẹ̀ gba tí United Nations bá tiẹ̀ fún wa ní tán fún wa ní independence tán fún tá a ṣe referendum tó múnádóko tá a bá ṣọ́ra a ní lè lo òmìnira yẹn torí pé àwọn tó digun mọ́ wa àwọn tó há wa mọ́ wọn ò ní jẹ́ ká rí lò lẹ́rọ̀ ẹ dẹ̀ jẹ́ kí n fún yín example is Morocco tó yẹ pé Polisario Front sọ pé wọ́n ń lọ àwọn Western Sahara wọ́n náà ń lọ but Polisario Front táwọn gbélẹ̀ Morocco ò jẹ́ kán lo independence àti sovereignty to the United Nations fún wọn United Nations granted them sovereignty after a referendum but wọn ò rí lò because àwọn Morocco wọn lágbára jù wọn lọ wọ́n dẹ̀ àwọn àwọn títí dé ní láti 1991 or so wọn ò rí sovereignty wọn ò rí lò even though wọ́n ti ní sovereignty láti kíní because wọn ò ní security wọn ò ní agbára kan tó ti kó pamọ́ síbi kan tó lè fi jà padà kò dàbí ti àwọn Tamil Tigers tó wà ní Sri Lanka tó yẹ pé àwọn yẹn ń ja ìjà takuntakun tó dẹ̀ gbára wọn lẹ̀ lọ́wọ́ ìjọba Sri Lanka títí àwọn méjèèjì fi pàdé láàrin another example ní example tá a rí ní Darfur Western Sudan àwọn Darfur United Nations ti fún wọn ní independence pẹ̀lú Sudan pẹ̀lú Southern Sudan but Sudan wọn ò fẹ́ kọ́ lọ Western Sahara àti Western Sudan Darfur wọn ò dẹ̀ ní nǹkan tó máa fi gbára wọn lẹ̀ so even though wọ́n ti fún wọn ní United Nations ti fún wọn sovereignty pẹ̀lú Southern Sudan wọn ò rí agbára yẹn wọn ò rí independence yẹn lò wọn ò lómìnira yẹn láti gbádùn so ó wá ṣe wá láàánú pé ibẹ̀ ni Yorùbá náà tún bára ẹ̀ a kàn pariwo kiri lórí social media à ń ṣàkìtìyàn káàkiri Yorùbá nation o Yorùbá nation ṣùgbọ́n tá a bá lọ ṣe security fúnra wa ká dúró gedegbe ká dúró déédéé kò sí bá a ṣe máa rí sovereignty yẹn o bí United Nations tẹ̀ fún wa lẹ́nu so a gbọ́dọ̀ kóra wa jọ a gbọ́dọ̀ dira wa lámùrè láti make sure pé a gba a ní security tó múnádóko òun la ṣe kó ẹgbẹ́ ìdáǹdè yìí jọ. Now àwọn ọ̀rọ̀ tó wá kù báyìí sí wá kù bá a ṣe ṣe ètò tó yẹ pé ó máa fún wa ní great security and confidence. A ti mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá 160 local governments ló wà ń bẹ̀. Nínú 160 local governments àwọn wards tó wà ń bẹ̀
They are 1,844. Àwọn states tá dẹ̀ ń sọ, state mẹ́wàá ni 10 states. Gbogbo 10 states yẹn òun ni Kwara, Kogi, Edo, Delta, Lagos, Ogun, Ọ̀ṣun, Ondo, Ọ̀yọ́ àti Èkìtì àti Ògùn. Ó jẹ́ mẹ́wàá bẹ́yẹn. Ibẹ̀ yẹn ni a ti rí 160 local governments and 1,844 wards. Nínú wọ́ọ̀dù kọ̀ọ̀kan, a ní cells márùn-ún. Àwọn èèyàn wa tó dẹ̀ ti kóra wọn bẹ́ẹ̀ wọ́n jẹ́ mẹ́wàá. Tẹ́ bá multiply gbogbo ẹ̀ papọ̀ bẹ́yẹn, ó mì gbà láwọn èèyàn wa close to 100,000. Tẹ́ pé tó bá digun wá bá wa, àwa náà mọ bá ṣe máa gbára wa lẹ̀ pẹ̀lú àṣà tiwantiwa àti nǹkan àbáláyé tí ó wà lọ́wọ́ wa, àwọn bá ṣe máa gbára wa lẹ̀. Àwọn èèyàn tí àwọn èèyàn kan bá dẹ̀ jẹ́ pé wọ́n wọ̀ bìkan lọ, tó bá ti lè tẹ pàjáwìrì, ẹ̀dà pàjáwìrì gangan ni olórí Android phone, àbí wọ́n tẹ pàjáwìrì lórí àfihàn, that small device tí ẹnjìnà Ayọ̀bámi bá wa sọ lẹ́ẹ̀kan, tó bá ti lè tẹ báyìí, àwọn èèyàn wa máa dìde káàkiri ní wọ́ọ̀dù yẹn gangan tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Wọ́n máa dìde ní, tó bá lè ti dìde, àwọn wọ́ọ̀dù tó wà ní ẹgbẹ́ wọn, níwájú wọn, lẹ́yìn wọn, gbogbo àwọn wọ́ọ̀dù yẹn náà wọ́n máa dìde. At least ó máa tó 50-50-50 ní wọ́ọ̀dù mẹ́rin tó máa dìde lọ gba àwọn èèyàn wa lẹ̀. A máa fọ̀rọ̀ díẹ̀ sábẹ́ àwọn sọ ní pọ́n ṣe máa gba àwọn èèyàn wa lẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tá a fi nídìí ìrànlọ́wọ́ káàkiri àgbáyé lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa. Ẹni tó bá lè kó irinṣẹ́ lẹ̀, àwọn ètò bí mọ́tò bí motorcycle tó bá lè kó lẹ̀ fún wa, inú wa dùn. Àwọn tó bá lè jẹ́ pé wọ́n fẹ́ fi owó ràn wá lọ́wọ́, ó ní àkáǹtì tí àwọn èèyàn wa máa gbé sókè nísìn tá máa fi bẹ̀rẹ̀ tá máa fi lè ra nǹkan tá a fẹ́ yẹn. Ẹni tó bá dẹ̀ lérò pé òun ò lè trust anybody pẹ̀lú owó ìyẹn náà dá, ẹ ra nǹkan tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ yẹn, kọ̀ǹpútà ni o, Android phone ni o, àwọn oríṣiríṣi ìléwọ́ nǹkan kan tó jẹ́ ti Yorùbá àti ti ìgbàlódé káàkiri àgbáyé tẹ̀lé fi ránṣẹ́ sí wa, inú wa dùn. So bọ́ọ̀lù yẹn ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí n pọ̀rọ̀ nígbè because àwọn èèyàn wa tó kù wọ́n yìí fẹ́ sọ̀rọ̀ because àní rírú nǹkan tó ṣẹlẹ̀ ní Gàngán o, àní rélé tó ṣẹlẹ̀ ní Yewa o, àní rélé tó ṣẹlẹ̀ ní Òkè Ògùn àti Ọ̀wọ̀ tá a bá kóra wa jọ lóṣùṣù Ọ̀wọ̀ báyìí bá ṣe sọ yìí. So ó jẹ́ bó ṣe jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ má dẹ̀ gbàgbé, à ń bá àwọn Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ o, a dẹ̀ ń bá àwọn agbófinró káàkiri, à ń bá wọn ṣiṣẹ́. But you must all remember that self-defense is the first fundamental law of nature. Kò sí ẹranko kankan tó máa rí ikú tó máa dúró dé. Kò dẹ̀ sí èèyàn kankan tẹ́ pé tó bá rí ikú tó ń bọ̀ tí ò ní defend ara ẹ̀. So we are all on track to defend ourselves. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, ẹ ṣé gan ni. Àyẹ̀tá fẹ́ bá sọ̀rọ̀ nsìn, àti tó máa bá wa sọ̀rọ̀ nsìn, ó ní àwọn bàbá wa tí gbogbo tó jẹ́ pé gbogbo ojúlùmọ̀ ni, gbogbo àgbáyé ló mọ̀. Wọ́n lè ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìdáàbòbò káàkiri Nàìjíríà àti gbogbo àgbáyé. Wọ́n ti ṣiṣẹ́ ní Amẹ́ríkà, Israel, káàkiri bẹ́ẹ̀ yẹn. Àwọn ni wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí Yorùbá security and protection pre, during and post of the anticipated invasion. Tá à ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ pé àwọn ará bíbá ẹ̀ fẹ́ dàbò wá. Ẹ jẹ́ kí n rán yín létí lánàá yìí, wọ́n ní pé 5,000 people, the soldiers, ló wọ Èkó. Torí Èkó yẹn náà fojú sí Èkó náà fẹ́ gbà. 5,000 soldiers in over 20 luxurious buses náà kó wọ Èkó. Young boys between 18 and 25 náà ló wọ Èkó. Yàtọ̀ sí yẹn, àwọn kan tún wà lórí train tá a rí tẹ́ pé wọ́n wọ Èkó, tẹ́ pé àwọn èèyàn kì í ṣe sójà, àwọn yẹn náà wọ Èkó ní rẹpẹtẹ. So lásìkò mọ́ láti ṣe ètò ìdáàbòbò akómúnádóko. Kí gbogbo yín máa ròyìn wo, kẹ́ ẹ gbé yẹ̀wò, kẹ́ má sùn o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Mo fẹ́ fi ṣe àfihàn
Commodore Kúnlé Ọ̀yátòmí Ọláwùmí wọ́n á bá wa sọ̀rọ̀ lórí Yorùbá security and protection pre, during, and post of the anticipated Fulani invasion. How proactive and prepared are we? Commander Kúnlé Ọláwùmí, ẹ jọ̀ọ́. The floor is open to you. Thank you very much, Architect George. Can you hear me? À ń gbọ́ yín dáadáa yékéyéké. Can you hear me? Akọgun of Yorubaland. Akọgun of Yorubaland. We can hear you live. We can hear you, sir. Okay. Jẹ́ máa gbà mí láì kí n sọ òyìnbó díẹ̀ torí ó máa wà easy fún mi. Mo kọ́kọ́ fẹ́ sọ pé topic tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni Yoruba security protection against Fulanization. How prepared are we? Yoruba security protection against Fulanization. How prepared are we? So I would like to actually start from saying that Yorubas are the most sophisticated people among all the tribes in Nigeria. But I think there's something that I observed. Though we are the most sophisticated nationality in Nigeria, I think we just need to be a bit more disciplined and to be a little bit better organized. My experience, in the past 1 year since I appeared on Channels TV, has shown me that we have very good ideas. We are determined people, but we are not very disciplined. And we are not very organized. I've served in the military for 35 years. And I don't see why we should be suffering the way we are doing. If not that we are really not very disciplined set of people, and maybe we are not very organized. We have several Yoruba groups that have sprung up, and if we are pursuing an agenda to liberate the Yoruba nation, I really want to appeal to us that we should all come under one umbrella. I mean, that is going to be difficult anyway, because we have different ideas, but if we can, first of all, work towards that, then we will begin to speak with one voice. To that extent, I want to advise that the first thing we need to do is to organize a structure. I always say this: what makes the military different? They have a structure. They have different departments, and everybody knows what to do. If you're a gunner, that's your specialization. If you're a navigator, that's your specialization. If you're a signal officer, that's your specialization. But we all come under a commander. There's a structure. Here, I've discovered that the Yorubas are finding it difficult to speak with one voice and to have a structure. And I don't know why the Igbos should be better organized than us. They have the iPod, at least. I know they have others, but at least they have iPod, and they are functional. We are not functioning. We are very, very loud on the social media. But we're not functioning. I listened to the advertisement about the Pajawiri. Of course, it's a very noble idea, because information is power. If you know what is going on around, then you can act quickly. But my question is that if you are given information that 10 Fulani jihadis are attacking your flank, and you come out,
I wonder whether you're going to fight them with your teeth. So I think that my submission is that I think we should start thinking seriously more about the structure. Then the second thing is we should start thinking seriously about logistics and transport. In the military, logistics is the king. If you watch what is going on between Russia and Ukraine, you saw that the Russians failed initially because of logistic gap. They have a lot of armor tanks, but there was no logistic backup to give them diesel, fuel, food, water. Because of that, they could not actually take the capital of Ukraine, Kiev. Logistics is the most important. And I cannot overemphasize that. If you want to do what you preach you want to do, then you must mean it. You need logistics. You need transport. Another thing that is very important, which I think Architect George Akinola has been preaching, is IT. We need IT. Like this Pajawiri, something is an IT-based program that can help. But we need more of that. Then I've told a few people that I've talked to, we need safe houses. You need a base. If you look at military, police, you know, they always have a base. So this is 2 battalion, 3 battalion. They have a base where they operate from. So if you don't have that culture or that tradition or the doctrine of organization of a militia, then you just be making noise the way we have been making the past 10 years. And another thing that is important, even though I don't take it too seriously, is finance. If you don't have finance, then you cannot be able to support your logistic plan. So, I know I have 5 minutes and I don't want to exceed 5 minutes. We need to be more disciplined. We're supposed to start this program by 3 o'clock. I was here, and it took us an hour to even organize ourselves. There's so much indiscipline. People will not mute their microphone. Simple instruction, they won't do it. So if you want to do this, for me, I'm a soldier. So I think I take discipline very seriously, structure, organization, doctrine very seriously. So if you want me to be part of this, which I've been at the background, we need to improve on our discipline, organizational structure. And once you have an organization, the issue of trust will not be a problem, because if you have an organization, that means you're going to have your financial structure, the treasury, the secretary, and there'll be transparency. So there'll be no fear about somebody's going to steal somebody's money, because there'll be transparency. So I want to stop here. I will still wait around to answer questions if there are questions. I must thank particularly Bashorun Kunle Adetokon. He is here. It's an elder statesman. He's been around me. And I want to also thank Architect George Akinola, who actually dragged me to this forum. And I'm very grateful for that. And it's a pleasure to speak to all of you. Thank you very much. Ẹ ṣé gan ni ọ̀gágun Kúnlé Ọláwùmí. Àwọn ọ̀rọ̀ yín wọ́n kí ní rẹpẹtẹ, wọ́n kàn wá lára níbi tó ní Akínyẹmí ara. A dúpẹ́ lọ́wọ́ yín gan. Gbogbo ẹ̀ náà la jẹ máa mú ṣe, la máa múlò. Ẹ ṣeun. Next person tó máa bá wa sọ̀rọ̀. Òun ni ìyá wa láti United Kingdom, Miss Olúṣọlá Sàràkọ́. Wọ́n bá wa sọ̀rọ̀ lórí topic yìí, is Yorùbá safer within Nigeria or outside of it? Ṣé àwa Yorùbá, ṣé ó dá bá ṣe wà ní Nàìjíríà yìí? Ṣé à ń gbádùn bẹ́ẹ̀? Ṣé àìdáàbòbò dẹ̀ wà fún wa? Àbí ó bẹ́tà ká jáde síta ká lọ ní nation tiwa, níbi tó jẹ́ pé a lò pé a máa ní more security tí dáàbòbò máa péye fún wa? So is Yorùbá safer within Nigeria or outside of it? Miss Olúṣọlá Sàràkọ́, mo lérò pé wà ń bẹ̀. Are you there, Miss Sàràkọ́? Olúṣọlá Sàràkọ́, please, you have the floor.
Thank you. I'm here. Can you hear me? Yeah, we can hear you loud and clear. Thank you. Okay. First, thank you for asking me to speak at this event. Thank you, Mr. Akinola. Thank you, Bashir Adesoko, and all the rest of the ԻDÁNDÈ team. I'm going to talk about or split my brief presentation into 3 bits. 1, the amalgamation. 2, the position of security. And then 3, I'm going to ask some questions. So I'll start off. In my estimation, my thinking, security should actually be the first law. I think I need to remind us all that the amalgamation of 1914, in fact, I was just looking at the documents that showed that Lugard was asked by Harcourt to join the South and the North. Will cut. And when he did that, nobody was consulted. Nobody had any say. And it was done principally, when you look at the documents, and I'm sure some of us know this, to take away the burden on Her Majesty's Treasury. Using their own words, a marriage of the Southern lady of means to an impoverished Northern youth. Now, this amalgamation ended in 2014. You may ask, why does she go back to the amalgamation? Because since that unfortunate incident and the birth of what we call Nigeria, the Yorubas and the other indigenous people of these lands have known no peace. I'd like to remind you that even the name Nigeria was chosen by colonials like they were naming slaves, which is hardly surprising because that area, the area that is called Nigeria, was previously known as the Slave Coast. Now, one of the things that our forefathers probably did not appreciate was that without security, you have nothing. Without security, you cannot have economic activity. Without security, life is nothing. And maybe that's why self-defense is the first law. I had a look at the Article 51 of the UN Charter, which actually provides for self-defense. And I know someone made reference earlier to one of the charters. It says, nothing in the present charter shall impair the inherent right of individual or collective self-defense if an armed attack occurs against a member of the United Nations, etc., etc. What that means is defending yourself is expected. It's just what you do. Now, the question being, so my question to us is, how can the Yorubas be safe when Nigeria has no basis for existence? Think about it. The amalgamation ended in 2014. And then a bunch of military adventurers decided that they were going to, even the constitution that was agreed to, decided they were going to throw it away, and they gifted us a military decree. So effectively, what you have is a house without a foundation. We have a house where we're building upon lies. And all of us know that a house without foundation cannot stand. How can the Yorubas be safe when Nigeria has no physical integrity? What do I mean by that? I mean, Nigeria doesn't have borders, which is why people from Mali, or Fulani from Mali, from Chad, from Niger Republic, from Mauritania, can, within 20 years, be politicians, deciding the fate of people that they have nothing to do with, don't care about, and are not interested in. Nigeria has no physical integrity. It only has, once you have no borders, you have no physical integrity. And we should actually, and then the other thing is, how can the Yorubas be safe when Nigeria has no national security? How can the Yorubas be safe when she does not control her land, her space? Again, one of the things that we've seen is Lagos is the smallest
geographically of all the so-called states. I remind you that the states are actually illegal because they were done by military decree. But never mind. She's the smallest, and yet everybody comes to Lagos. Everybody, whether you're from other parts of what we call Nigeria or whether you're from Mali, Chad, or wherever else, everybody comes to Nigeria. And the Yorubas can, as long as they're trapped in Nigeria, they can't do anything about it. So what's the consequences of that? The lack of a basis means that the horrific attacks that we've seen in Owo, that we just saw in Owo, in Ondo, and that we saw in Igogo in Oyo in 2021 will continue. It means the horrific rapes that we read about, the attacks on our farmers, will continue. It means that basically what we have in Nigeria is a state of undeclared civil war. That means is that, and this is why I'm sure we all know rape is a weapon of war, and it's been used very well by our adversaries. And then another very good one is to starve your adversaries, which is why the farmers are a key target. And then on top of that, we daily hear and read of people losing limbs, their livelihoods, and others. The lesson we must learn, and I'm sure we have learned it, is that our education, our sophistication, our economy, our everything is nothing without security. So, and as long as, now there's some people that say restructuring. I don't understand this nonsense about restructuring, because before the military did the nonsense in the 60s, you effectively had 3 nations, and the military which existed was created before Nigeria. Please, it was the old Western Frontier Force, just road roughshod over the political process and everyone. So that can't work, because they'll just do it again. You have to remember that the military, anyone please read Nigeria's military history. It's existed before Nigeria. And the military, as they've shown, they are not there to protect Nigerians. They're not there to protect the people there. They're there to control and to keep us all in our place. So I'm going to end by saying the Yorubas we're never safe in Nigeria, are not safe in Nigeria, and will never be safe in Nigeria, because it denies them the fundamental human right to protect and defend themselves. Thank you. Well, we are not disappointed because we know where you stand. We appreciate you so much. Thank you so much for an erudite presentation. The last presentation is going to be given by Abawalati, United Kingdom, Mr. Kunle Kusheju, Lori, ideas for funding the agitation for a Yoruba nation. One of our Lati, United Kingdom. Mr. Kunle Kusheju, you are on. Mr. Kunle Kusheju, share one bed. Mute for you, Mr. Kunle. Moambi. Baba mi. The floor is open for you, please. Ikiru Adepoju, mute your mic. Mo fẹ́ sọ̀rọ̀ lórí bá a ṣe máa kó owó jọ àti gbogbo àwọn èròjà tá a máa lò ní ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá. Bàbá mi ẹjọ́ ẹgbọ́n sókè Mr. Kunle ẹjọ́ ẹgbọ́n sókè ká gbọ́ yín dáadáa. Okay. Mo fẹ́ sọ̀rọ̀ lórí bí a ṣe máa kó owó àti àwọn èròjà tí a nílò láti fi gba ilẹ̀ Yorùbá sílẹ̀
láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá láti fi gbà sílẹ̀ lọ́wọ́ àwọn agbénipa àti àwọn Fúlàní. Ẹ jọ̀ọ́ èmi náà máa sọ̀rọ̀ lóyìnbó, òyìnbó ni máa fi sọ most of nǹkan tí mo fẹ́ sọ, so ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. I am going to discuss the financing strategies for our security operations with a greater emphasis on food security, because that is where it all begins. And I'm very grateful to Commodore Kule Olawumi. He actually did mention 2 or 3 things that I thought about whilst preparing my presentation, and that had mainly to do with logistics, food, money, and how to synergize all these resources to achieve operation. Let me briefly touch on fundraising strategies for ԻΔΑΝΔΕ security operations. Now, there are several ways by which we can start getting, we can start arranging to raise funds. The first one I have down here is something to do with specific project funding. So, for example, I need a list of the materials that we need, mobility, information technology, irinṣẹ́, tàbá dé ojú agbami, tàbá débi tí iṣẹ́ gidi wà, irinṣẹ́ tá máa lò ń bẹ̀, and all that. Àwọn ẹlòmíì wọ́n lè má wà comfortable láti ní àwọn fẹ́ fún wa lówó ká fi ra ọ̀pá àbí ká fi ra ẹ̀pà. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn a lè bá wọn sọ̀rọ̀, whether organization ni wọn, whether individuals ni wọ́n ni o, a lè bá wọn sọ̀rọ̀ specifically on other things. I need the mobility, a lè bá wọn sọ̀rọ̀ lórí mobility. I need the subvention to data láti lè function káwọn àwọn command centers wá bá lè function. So ẹlòmíì ó lè gbówó lẹ̀ fún yẹn. Ẹlòmíì dẹ̀ lè wà happy láti gbówó ẹ̀ lẹ̀ fún ọ̀pá àtẹ̀pà. So a lè tábà ti identify gbogbo àwọn nǹkan tá a fẹ́, we can start a proactive process of actually going to seek financial support fún àwọn èèyàn láti sponsor láti fund specific aspects of our project, a specific project, in the mix of àwọn nǹkan tá a ní láti lò. Specific project funding, we can also do it in such a way as to organize fundraising events for a specific aspect of the project. So a lè ṣe fundraising events. I might invite our friends and dignitaries and people of means. See, towards a particular project. For example, food is so important in our logistical mix that I will lay forward saying, but to get food, I need security. Because our farmers are not going to the farm now because of our Fulani. So, like provide our farmers any security, it means we are going to be relying on these Fulanis north. And they have done that deliberately because that is the first attack. You won't be able to feed yourself. I don't know whether anybody remembers, but sometime last year, there was actually a situation that arose in Nigeria where a northern group embargoed food supplies to the south for a couple of weeks. And it all affects the prices
as availability. So if Abama face some people, we have to first and foremost, as part of our logistical planning, make sure we secure our farmsteads, secure our farmers, so that they can go and do their work. When they are doing their work, then we are sure if we can back anything back here better, we'll be able to sustain ourselves. Unlike prevent one from making any further trouble. So what am I saying? We need to identify specific projects. Nínú àwọn nǹkan tá need, then can organize by Shema approach our individuals, organizations, corporate, and whatever. NGOs too. For example, if it has to do with food, I'm sure there are NGOs we can approach, or non-governmental organizations, or that we can approach for funding and support. So in so doing, we can. Sorry, I just had somebody at the door. Now, in so doing, we can fund most of our projects without raising eyebrows. Second one is to organize community social events through community development associations. So we can organize our communities into CDAs, or they already have CDAs anyway. We can ask CDAs to raise funds for aspects of our struggle as well. We can do match funding. Match funding is like, we've gotten so much, we are trying to do this project, but we have gotten so much for this project. So we approach those who have means, corporate bodies, individuals, and what have you, to say, Tabali raise a project you, but I need help. Will you be able to match whatever we manage to raise? So if we need 100 million and we manage to raise 40 million, will you give us 40 million to match whatever it is we have raised? So that is another way of getting funds for our projects. We can approach local businesses too for sponsorship. Look, we can identify local businesses that we know can support us, no matter how little. We can get support from them. Then the next one is online fundraising through collective effort of all stakeholders, family, friends, and sympathizers, through which I'm sure we discussed something along those lines sometime in the week. We can have an online platform through which we can reach people, we can ask people for donations, people can help us, and it encourages involvement of all the stakeholders when we approach it that way. Then we can also ask our traditional institutions to levy families in their domain. Families can be levied for the security of that domain. Okay, I first set up command and control center in the community. We need this, we need that, we need this. So every family, we can raise funds through that means. Then, more importantly, something to do with food. And a set of cooperatives, because at the moment we are spending a lot of money buying food from these same enemies. And what we are doing basically is funding all their preparations. So what can we do to take advantage of this ready market that we are? We are a ready market for these people. They are selling to us, they are taking millions from our domain every day. Can we not organize ourselves in such a way that
most of this food, we can start producing it, including livestock. All these things will only take a few months. Kò ní gbà wá ju a few months to get a lot of these things done if we can organize ourselves. Can we organize ourselves to start producing these foods ourselves instead of sending our money out of our domain? And then when we provide security for those who will produce these foods, then we can start surcharging maybe 40 to 50% of their profit, and then use that to fund our projects. So these are the kind of things we need to seriously consider when it comes to funding. Now, like I said, kò sí bí a ṣe lè face àwọn people yìí láì make sure pé a ní oúnjẹ, and oúnjẹ yẹn is not just pé kó kàn wà. Ó láti wà in sufficient quantity to ensure stability of supply. So tí ò ní jẹ́ pé àìsí oúnjẹ will cause a problem in the final analysis, or when we are trying to achieve what we want to achieve. So I am going to suggest one of the things we should take away from this summit is a resolution to have a committee to start working on different aspects of security, but more importantly, food security, one, as a means of securing our people, two, as a means of fundraising. And we can tap into all sorts of organizations, global organizations, international organizations, to even get grants and what have you. If we are talking of food production, we can tap into all sorts of avenues to get money to go into that. And I recommend to this house that we should give it a very, very serious thought. Now, I'm going to finish by Ronald Reagan said something some time ago. Only we have problems in our country, and many people are praying and waiting for God to do something. I just wonder if maybe God isn't waiting for us to do something. And while no one else is capable of doing everything, everyone is capable of doing something. Ó dàbí ẹni pé Nàìjíríà ni bàbá yẹn ń sọ̀rọ̀ ẹ̀ ni. Ó dàbí ẹni pé Nàìjíríà ni bàbá yẹn ń sọ̀rọ̀ ẹ̀ ni. Because àwọn èèyàn wa, we are praying, we are waiting for God to do this, to do that. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá. He has given us the best land you can think of. So we need to organize ourselves in such a way as to get everybody to do something, no matter how little. Let the street CDAs, let them contribute something. Let the market women, let them contribute something. If we have every strata of our society playing one role or the other, we will be able to raise the resources we need for this struggle in a very, very short time. So we should not wait for someone to do everything, but we should encourage everybody to do something, no matter how little. That is where I will end it. Thank you very much. Mr. Kunle Kusheju, Ọlọ́run akẹ́yìn o, ìṣípayá gan lẹ ṣí fún wa yẹn. Ẹ jọ̀ọ́, a fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn wa tó bá mọ̀ nípa blockchain technology, àbí tó mọ̀ nípa bitcoins, all these systems of raising money. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa, kẹ́kàn sí Mr. Kunle Kusheju ẹ̀ bí kẹ́kàn sáwa náà àbí gbogbo àwọn èèyàn tó wà lórí ìkànnì tẹ́ pé wọ́n pẹ̀lú àwọn tó ṣe agbárùkù ti program. Ẹ kàn sí wa. We need all the technologies we can get. We need all the knowledge that we can get. Anything tó bá máa kù tó kún jẹ́ ká tó ta lè fi ṣe iṣẹ́ tá a fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. I thank you so much, Mr. Kunle Kusheju. You have just given us a very great insight, and you are so erudite and so clear. We thank you so much. Nísìnyí, a máa pe àwọn ọ̀gá wa, engineer Akọ́mọlédè, tó
tó jẹ́ pé àwọn náà bẹ̀rẹ̀ summit yìí tó jẹ́ pé àwọn náà kójọ pẹ̀lú àwọn èèyàn wọn ní United States of America. A fẹ́ pè wọ́n fẹ́ fún wa ní àwọn ìṣípayá mi àti additional ideas lórí ọ̀rọ̀ nǹkan tí Mr. Kunle Fiṣẹ́jíṣẹ́ sọ̀tàn. Engineer Akọ́mọlédè, please, ṣé ti wà lórí ìkànnì kẹ́ bá wa sọ̀rọ̀? Ẹ ṣeun bàbá mi. Engineer Akọ́mọlédè, please. Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ṣé Engineer Akọ́mọlédè wà lórí ìkànnì? Okay, Engineer Akọ́mọlédè ti wà bí. Okay, bàbá ló yá ẹgbọ́n sókè. Orúkọ mi ni Dr. Olúṣẹ́gun Akọ́mọlédè láti Westchester, Cincinnati, Ohio. Láti bá yín sọ̀rọ̀ láti pé gbogbo ìpàdé ìjọ pé ká lè wá bí a ṣe máa ṣe ètò ìdáǹdè àwa ọmọ Yorùbá. Torí ẹ̀ la ṣe pè pàdé ìjọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a wà lórí Zoom. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn architect Akínọlá tán ti ń jà fún ilẹ̀ Yorùbá láti ọdún yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà tán ti sọ̀rọ̀ síwájú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọdé. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìjòyè ọba wa gbogbo wọn tán tì wá lẹ́yìn. Sorry, ó pẹ́ díẹ̀ tá a ti kúrò ní Nàìjíríà. So anyway, fún ìgbà tá a dẹ̀ ti wà ń bí, we come up with a couple of things tí I can share with you. The first thing on the thing that we can share before I go into how we can help out is, one, all Yoruba people and all agitating groups for this ÌDÁNDè, for our independence, we must all unite. That means the ԻDÁNDè, Ìlànà, OPC, and every other organization tó yẹ pé ìkọ̀kan náà là ń jà fún. À ń láti wá bá ṣe máa kó gbogbo ara wa pọ̀. Ká máa ṣe ètò bí gbogbo èdè wa ṣe máa yéra wọn, tí ò ní ṣe pé ìkan ṣe lè, ìkan ṣe ọ̀hún. Gẹ́gẹ́ bí ìkan lára àwọn tó sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀, wọ́n ní the second thing tá láti ṣe ni ká ní structure. Structure yẹn ó máa jẹ́ kí kó má sí èdè àìyedè púpọ̀ láàrin wa. Torí ẹni tó bá máa ṣe security á ti mọ̀ pé security ni ó ń ṣe. Àwọn tó bá máa wà nídìí finance á mọ̀ pé finance náà ń ṣe. Àwọn tó bá máa wà ní political aspect á mọ̀ pé àwọn eléyìí ni politics. Àwọn tó máa ṣe agriculture bí wọ́n ṣe sọ, àwọn kan á máa ṣe yẹn. Àwọn tó máa ṣe education wọ́n máa ṣe. So kò dìgbà tí tó bá di ìjọ tá a máa sọ pé a gba independence kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní wá bá ṣe máa ṣe gbogbo nǹkan. So tá a bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe ń sìn, tíjọ ìdáǹdè wa bá dé, ó kàn máa dé wẹ́rẹ́ ni. Oníkálukú á ti mọ nǹkan tóun máa ṣe. Kò dẹ̀ ní sí èdè àìyedè mọ́. Kò ní sí pé àwọn kan ń ṣe nǹkan, wọ́n duplicate ẹ̀ níbi nǹkan táwọn kan ti ṣe, ẹlòmíì tún ṣe and all that. A ní máa duplicate effort, a ní máa duplicate owó níná. So ìyẹn ni nǹkan second thing. The third thing ni pé gbogbo Yorùbá wọ́n ti sọ pé tá a bá wà ní ilẹ̀ Nàìjíríà kò sí bá ṣe lè ní láárí. Látijọ́ tá a ti wà nílẹ̀ Nàìjíríà
ni Yorùbá ti ń lọ sẹ́yìn every day là ń lọ sẹ́yìn. Àwa la wà níwájú tẹ́lẹ̀, àwa níwájú countries like South Korea, China, and all these countries tó jẹ́ fourth world nsìn, all these Asian countries. Yorùbá nation àwa níwájú gbogbo wọn, resources wa pọ̀ ju ti gbogbo wọn, but nsìn gbogbo countries yìí wọ́n ti fi wá sẹ́yìn. Nsìn underdeveloped nation ni wá, so kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ gbọ́dọ̀ jẹ́ kí yẹn continue, á láti change ẹ̀. So tá bá kúrò abẹ́ Yorùbá, Nigeria, a lè pursue security, a lè pursue social, a lè pursue political and cultural advancement of the Yoruba people. But as long as a bá wà lọ́ndà Nigeria máa tẹ̀ wá mọ́lẹ̀ ni. And gbogbo wa tá wà bí irú èmi báyìí, kò yẹ kí n wà l'Amẹ́ríkà torí pé family mi a ní resources. Àìmọye oko kòkó tí bàbá tèmi ní tó yẹ pé kò ń ṣe owó kékeré ni màá rí bẹ́ẹ̀, màá ti dá factory oríṣiríṣi sílẹ̀ sí Nàìjíríà. Gbogbo nǹkan tá ń kó wá bí chocolate and all these things, màá ti máa ṣe lọ́hùn. Màá dẹ̀ ti di multi-billionaire by now. Tó yẹ pé mo á struggle ní America bí. Kò ń ṣe èmi nìkan, gbogbo wa tá wà ní abroad là ń struggle yẹn. Tó yẹ pé a dẹ̀ ní resources tó yẹ pé gbogbo wa ó ṣe ká ní láárí ju bá ṣe wà yìí. So gbogbo wa á láti fi sọ́kàn pé Yorùbá láti kúrò lábẹ́ Nigeria. Fourthly, wọ́n bá sọ̀rọ̀ pé a need the food security. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí èmi wà kékeré, gbogbo oúnjẹ tá à ń jẹ ilẹ̀ Yorùbá láti ń gbìn wọ́n. And in fact, gbogbo oúnjẹ wa kò síbi tí ẹ ti lè rí most of the food. Ẹ lè rí kókò ní north, ẹ lè rí ọ̀gẹ̀dẹ̀ and all those things. But ní ilẹ̀ Yorùbá, ọ̀gẹ̀dẹ̀ máa ń ṣẹlẹ̀ wù ní, kò sẹ́ni tó ń gbin ọ̀gẹ̀dẹ̀. So ó kàn máa wà ní, ẹ máa débẹ̀, ẹ máa jẹ tó wù yín, àwọn monkey ló máa jẹ yòókù. So but sísìn ọ̀gẹ̀dẹ̀ gan ẹ lè rí nílẹ̀ Yorùbá mọ́. So a láti padà sẹ́yìn. Gbogbo nǹkan tó ń ta níyẹn ká jẹ́ ká develop ẹ̀, kí àwọn èèyàn wa kan ró jẹjẹ. Torí tí wọ́n ní tó ń jẹ bá ti kúrò ní ìṣẹ́bùṣe. So wọ́n ní pé the 15 ní pé ká resolve lénìí pé ká ní committees oríṣiríṣi tí ó máa fi ṣe gbogbo issues tá ní. Committee tó máa wà lórí education, committee tó máa wà lórí agriculture, committee tó máa wà lórí finance. A máa ní oríṣiríṣi committee bẹ́ẹ̀ yẹn, so that àwọn committee yẹn ni wọ́n máa ṣètò bí gbogbo nǹkan wọ̀nyí ṣe máa lọ. And lastly, a ní ìdówó. Wọ́n ti sọ oríṣiríṣi bá ṣe lè ní gba rí owó. One, àwọn tó lówó láàrin wa, à lọ bá wọn kán gbówó lẹ̀. That's one. And àìmọye tó lówó nílẹ̀ Yorùbá, àwọn billionaires and multi-billionaires wọ́n wà Yorùbá nílẹ̀ Yorùbá tó yẹ pé ojú ogun ti dé sìn. Ẹni tí ò bá gbówó ẹ̀ lẹ̀ ká fi gba ara wa lẹ̀, tó bá ti pa ẹ́ dànù, owó ẹ̀ tán nìyẹn. So gbogbo àwọn tó lówó tó kó sábẹ́ àpò, gbogbo wọn ojú ogun ti dé sìn, tó yẹ pé ẹ láti gbé gbogbo owó yín yẹn kẹgbẹ́ jáde kẹ lè fi protect ara yín. Kò ń ṣe ọmọ Yorùbá nìkan lè ń protect, ẹ̀yin gan lẹ́wà most vulnerable, torí àwọn tó máa kọ́ lé nìyẹn, ẹ̀yin tẹ́ lówó yẹn náà máa kọ́ fẹ́ padà. So tẹ́ ẹ bá gbówó yín lẹ̀, ká dẹ̀ ló ń sìn, ká fi ṣe ètò, ká fi gbára wálẹ̀. Àfàìmọ̀ kó má jẹ́ pé tó bá pa yín, gbogbo owó yín yẹn ó useless. That's one way. The other way ni pé
kí àwọn àtonírú àtonígàrí oyekóye tó bá ní kan donate bó ṣe bá ṣe lára community tá a sọ yẹn wọ́n máa organize bó ṣe máa lọ sí náà ṣe máa rí gbogbo just like bá ṣe organize láti sign 5 million petition yẹn bẹ́ẹ̀ náà lọ ṣe máa organize tó máa lọ sí àárín ọjà ní àdúgbò ní ẹni tó bá ní tọ́rọ́ kó filẹ̀ kọ́bọ̀ kó filẹ̀ tá a bá pa gbogbo ẹ̀ pọ̀ àárọ̀ owó tá a máa fi ṣe gbogbo nǹkan tá a máa fi ṣe dáàbò bo ara wa. And then another way ni online donation. So ní bá ṣe wà ń sìn a ti set up account fún ìdáǹdè tí ẹ lè fi owó sí ní under Fifth Third Bank, but à ń ṣe online system wọ́n pè ní swipe simple. Swipe simple yẹn tẹ bá ti by next week it will be up and running. tó yẹ pé tẹ bá fẹ́ fowó síbẹ̀ ẹ kàn download swipe simple yẹn ni oríkòyè tẹ bá fẹ́ fi síbẹ̀ ẹ fi sí ó máa lọ straight sí àkáǹtì ìdáǹdè. àkáǹtì ẹ wà ní Fifth Third Bank ní Cincinnati ń bí. So gbogbo owó tó bá dẹ̀ ṣe ń wọlé bó bá ṣe ń wọlé sí àwa tí àwa ń Cincinnati a máa fi hàn ìdáǹdè àgbáyé àti gbogbo àwọn tó bá fẹ́ mọ̀ nípa ẹ̀. It will be an open thing tá a máa fi hàn gbogbo èèyàn. So but kíní yẹn tó rẹ́ẹ̀dì tó bá láti Monday àwọn èèyàn lè pè tó bá pe phone number office àti ní ọ́fíìsì ìdáǹdè is at 6531 Westchester Road and phone number ibẹ̀ is 513-755-7879. nínú àtàgbé síta a fi phone number yẹn síbẹ̀. Secretary tó máa ràn wá lọ́wọ́ orúkọ ẹ̀ ń jẹ́ Angie Connect. Tẹ́ bá ti pe nọ́mbà yẹn á sọ bí ẹ ṣe lè fi credit card yín àti debit card tẹ́ fi lè fi donate títí tí app simple swipe simple yẹn máa fi ready. So tó bá ti sọ fún yín ẹ lọ ṣe àdàkà á fún yín ní link kẹsọ tẹ́ bá fẹ́ fún wa ní credit card yín nọ́mbà yín tá máa fi process ẹ̀ á fún yín ní link tẹ́ máa lọ ẹ lè ṣe ẹ sanwó by credit card nínú bẹ̀ owó yẹn á lọ sí account ìdáǹdè directly. But tó bá máa fi di ìwòyí next week lágbára Ọlọ́run swipe simple yẹn á ti wà á gbé sórí bá ṣe send information sí fún ìdáǹdè yìí náà la máa send gbogbo ẹ̀ la máa send the app yẹn sí everybody so that ẹ bá ti rí báyìí ẹ bá swipe all over the world lẹ́tí lè lo swipe simple yẹn all over the world anywhere in the world ẹ kàn máa lo credit card yín ọ̀bí debit card yín lẹ máa fi sí lẹ máa fi sí kinní yẹn. So then wọ́n tún ní website ẹ tún lè connect sí ìdáǹdè website torí a máa fi gbogbo information yẹn náà sí ìdáǹdè website. So anytime from next week gbogbo ẹ̀ should be up and running. So ó jẹ́ bó ṣe jẹ́. So from this point now on we will entertain questions and or comments or anything else.
Hello, Sasha Gomi. Hello. Hello. Professor láti Èkìtì. Yes, sir. Hello, sir. Mo kí gbogbo lé o. Orúkọ mi ni Àpáta Emmanuel. Mo jẹ́ Balógun ti Èkìtì ní abala ìdáǹdè security táwọn sí pàjáwìrì. Ẹ jọ̀ọ́ mo gbàgbọ́ pé gbogbo ilé ló ń gbọ́ mi sà. À ń gbọ́ yín báyìí. Hello sà, ẹ jọ̀ọ́ ṣé ẹ ṣé sà. À ń gbọ́ yín. Ẹ ṣé sà, mo gbọ́ gbogbo tí àwọn bàbá wa ti sọ látàárọ̀ ṣùgbọ́n inú mi dùn. Nǹkan tó kàn kọ́ mí lóminú ni pé gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ti máa ń sọ ẹni bíbà ló bà kò ì bàjẹ́. Immediate rescue a nílò rẹ̀ púpọ̀. Pàápàá nírú Èkìtì tí mo wà tí mo dúró fún. Ṣì láìpẹ́ yìí wọ́n gbé kan nínú bàbá ẹni tó jẹ́ one of the constituency leader. Wọ́n gbé bàbá ẹ̀ tó jẹ́ wípé ẹbí mẹ́rin ni mo para tí mo sì ń gbọ́ bí àwọn ará bí ṣe ń sọ̀rọ̀ tán béèrè owó tán ní kó lọ lé ẹ̀. Wọ́n mọlé ẹ̀ despite the fact they are Fulani. Ẹ jọ̀ọ́ sà, one of the things tí mo rí tó jẹ wá níyà lásìkò tí wọ́n gbé bàbá yìí tí àwọn èèyàn wá dìde gìrì pé ẹ já lọ rescue bàbá kò sọ́kadà tí àwọn ọmọ tán fi máa wọgbó kò sí kọ́tẹ̀ tó rí ọ̀kadà ká tó ṣe tó pẹ́ kò dẹ̀ sí irinṣẹ́ ẹnu wọn bá tèrètèrè tí ẹ pé wọ́n ti nílẹ̀ náà nìkan náà rí tán fi wọgbó. Ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ ilé yìí. We are on ground and we can tell you a lot is happening that is not on social media. Àwa fẹ́ bẹ̀ yín, àwa sí lókè òkun kò dẹ̀ síbi tá à ń lọ. A ṣetán àti lọ síbikíbi, sí lókè òkun. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa. Ẹ bá wa ró ìdáǹdè yìí lágbára. Ẹ bá wa ṣètò bá ti máa rí nǹkan ìwọnú gbó. Àwọn responders tá a ní lẹ́kì àti lé ní 1,000 a dẹ̀ ṣe ń pọ̀ sí. Ní àná mo rí nǹkan kan tó dẹ́rù bà mí. Fún ìgbà àkọ́kọ́ nílé ayé mi mo rí sójà tó ń lọ bíi 5,000 mi ò rí wọn bẹ́ẹ̀ yẹn rí. The highest tí mo lè rí mi rò pé mo rí tọ́gọ́rùn-ún gan rí but mo rí 5,000 soldiers. They are all Fulanis. Wọ́n dẹ̀ ń bọ̀ mo pàdé wọn ní Ìkirè. Wọ́n ń bọ̀ l'Ékòó torí Èkó lèmi náà ń bọ̀. Then bí mo ṣe tí mò ń bá wọn sọ̀rọ̀ torí a ní a little hold up mo rí pé they are coming for mission and they cannot disclose the mission. Ìyẹn nìkan kọ́ wọn ò ju 19 sí 25 wọn ò gbóyìnbó wọn ò gbọ́ nǹkan kan yàtọ̀ sédè wọn tán sọ. Nàìjíríà mi kìíní ló sì wà lọ́rùn wọn. Kò sí sẹ́ni tó lè challenge wọn bóyá Boko Haram ni wọ́n àbí sójà tó tọ́. Kò dẹ̀ sẹ́ni tó mọ mission wọn. So òun ni mo ṣe sọ pé ó ti ń wọ̀ wá lẹ́wù lọ. Mo wá fẹ́ bẹ̀ ẹ̀yin bàbá wa nínú ilé. Ṣé rí àwọn tá a nílẹ̀ báyìí tó bá gbọ́ pa wọ́n ṣe tá àti dìde. Wọ́n tiẹ̀ ṣe tá àti febi mọ́nú dìde pé a dìde o. Ṣùgbọ́n tá a bá fẹ́ dìde ńkọ́ ẹsẹ̀ kọ́ la máa fi rìn. Kò tí ìkankan nílẹ̀ báyìí. Ṣé rí immediate rescue yẹn mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ bá wa wò ṣe. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á pèsè fún yín. Àwa ṣe tán àti fẹ̀mí wa ara wa, a ṣe tán àti fi jì láti ṣiṣẹ́ láti rí wípé ó dójú ẹ̀. Ṣùgbọ́n ojú yín là ń wò lókè. A lè sọ pé a lè gbowó ńlá kalẹ̀ torí ká tó gbìn ìgbàdo náà bá fi màlúù jẹ gan-an. Tó bá ṣe èlò la fẹ́ kà á.
ká tó rówó ká tó wó rè jọ àbí ká tún tó dèdè iṣu tàbí dó dẹ̀gẹ́ pé ṣùgbọ́n a tẹ̀ tún ṣe tán láti dìde nígbàkúgbà ẹ jọ̀wọ́ a nílò ìrànlọ́wọ́ yín a lè sọ tó ń ṣẹlẹ̀ tán lẹ́kìtì báyìí o torí pé gbígbé èèyàn ń lọ everyday kò sì sí lórí àfi bí ẹni pé wọ́n ti pa social media lẹ́nu mọ́ pé ẹ má rìkọ́ọ̀dù tèkìtì mọ́ ẹni eléyìí tó ṣẹlẹ̀ ní Oǹdó Ọ̀wọ̀ la rí ẹ jọ̀wọ́ mo fi Ọlọ́run bẹ̀ wá ẹ̀yin bàbá wa Ọlọ́run á ràn wá lọ́wọ́ ẹ ṣé. Thank you. Thank you so much. Ẹ jọ wa tó ń lọ́wọ́ sókè nítọ̀ọ̀kan àwọn ọ̀fẹ́ gbọ́ ọ̀rọ̀ Adé Ọ̀ṣun Timothy ó yá ẹgbọ́n sókè. Ẹ ṣé gan sábà ẹ̀yin bàbá mi mo kí gbogbo ilé o. Ẹ̀yin bàbá mi ẹ ṣé gan mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe ẹ̀yin ni àbá máa pè ní àrólé Odùduwà tòótọ́. Orúkọ tèmi ni Timothy Adé Ọ̀ṣun láti ìlú Abẹ́òkúta ní Ogun State ní Ọ̀dẹ́dá local government. Mo kí ọ̀rọ̀ bàbá mi tó ṣẹ̀ sọ̀rọ̀ tán lẹ́yìn. A lot of things ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá wa káàkiri. Èmi rò wípé ohun tó kàn ní ìsìn ni pé á bí ẹ̀yin bàbá wa àwọn ọlọ́pàá wa kí wọ́n dìde kí wọ́n ràn wá lọ́wọ́. Ẹni lórí àwọn mọ́tò wọ̀nyí tó ń wọlé tọ̀sán tòru pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń kó wọlé yìí kí ni ìgbésẹ̀ tó kàn fún wa tá a lè ṣe tàbí tá a lè gbé torí pé a ò ní àkókò mọ́ láti dá ẹjọ́ tàbí ìgbà tàbí oṣù torí pé ogun ti dé. Kí ni ẹ̀yin bàbá wa ẹ̀yin lọ́balọ́ba àti ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà tẹ́ ń ṣe lóòótọ́ ẹ ti pe ìpàdé lónìí ṣùgbọ́n a fẹ́ rí èso ìpàdé yìí ní kíákíá ní yàjóyàjó gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tó ṣe wípé social media gan kò ní àǹfààní láti gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń lọ lábẹ́lẹ̀ tó jẹ́ wípé àwa kan ti dúró tán láti jà fún ilẹ̀ wa àti fún ìran wa ní àkókò yìí ṣùgbọ́n kò sí agbára kò sóhun kankan àwọn nǹkan tá a lè lò. Kí ni ẹ̀yin bàbá wa ń ṣe lákòókò yìí láti ràn wá lọ́wọ́? Ẹ̀yin ẹ worú àwọn sójà tó wọ Èkó lánàá ṣé bá a ṣe fẹ́ dákẹ́ tí ogun yà máa wọlé tọ̀ wá ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́ ní gbogbo àkókò ní gbogbo wákàtí ẹ̀ tún dákẹ́ síbẹ̀ náà kí ni ó kàn gangan lákòókò yìí? Ǹjẹ́ a ní àǹfààní láti gbé ìgbésẹ̀ kan tàbí láti ẹ̀ ti stop àwọn tó ń wọlé sí wa lára yìí tí wọ́n fẹ́ máa ṣoríṣiríṣi nǹkan fún wa yìí tó dẹ̀ jẹ́ wípé gbogbo wa sì dákẹ́ síbẹ̀ náà ni? Kí ni ẹ̀yin bàbá wa kí lẹ̀ ń ṣe? Ṣé ẹ fẹ́ dákẹ́ wò wá kí wọ́n pa wá tán ni? Ẹ jọ̀ọ́ ẹ bá mi dáhùn. Ẹ jọ̀ọ́ adúpẹ́ lọ́wọ́ yẹn round of fifty ẹ ṣe comrade Ìṣọ̀lá Adésínà ẹ jọ̀ọ́ ẹ gbóhùn sókè pápápá láì fi ya ṣe àwọn èèyàn wa ń kọ nǹkan lẹ̀ ń sìn jẹ́ pé wọ́n máa dáhùn àwọn tó ta lè dáhùn bẹ́ẹ̀ àwọn tó dẹ̀ jẹ́ pé a máa fi sábẹ́ ahọ́n sọ àbí tá máa tọ́jú lẹ̀ sọ fún ilé tó jẹ́ pé nǹkan àṣírí ni àwọn yẹn náà a máa gbé a máa ṣiṣẹ́ lórí a máa gbé ìyẹn rò nínú ilé. Ẹ jọ̀ọ́ comrade Ìṣọ̀lá Adésínà pápápá 1 minute. Comrade Ìṣọ̀lá Adésínà ṣe ti ṣe tán ẹ̀yin lẹ́wà lójú ọpọ́n o. Okay, then Mr. Dolapo Macaulay. Mr. Dolapo Macaulay, please, 1 minute. I'm going to. Obìnrin ni mí o, mi ò ṣọkùnrin o. Ìyá mi àgbàgbà. Ẹ káàárọ̀ gbogbo lé o. Ẹ ṣeun ẹ kú iṣẹ́ ìlú wa yìí o. Aráyọ̀ ń bẹ o. Èmi kàn fẹ́ dá lábàá ni omi ìró ìmọ̀ràn ni o wípé community tó máa fọ́ọ̀mù yẹn èmi fẹ́ yan kọmọdọ́ àbí kọmọdà Kúnlé Ọláwùnmí ó ṣe kán bẹ̀rẹ̀ initiative yẹn kán bẹ̀rẹ̀ olórí project security is very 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 vital and important
àwọn tó wà disciplined yẹn wọ́n mọ gbogbo nǹkan tó máa ṣe, wọ́n mọ ẹsẹ̀ tó máa gbé. Mò ń dá lábàá o, àwọn ni kán gbé síbẹ̀ o, kíṣẹ́ yìí bá ṣe lè yá kíákíá. Àwọn dẹ̀ máa mọ bó ṣe máa gbọ́n Nigerian spirit kúrò lára wa, a gbọ́dọ̀ gbé yẹn lọ sí new nation. Tèmi fẹ́ dá lábàá nìyẹn, ṣé o, a dúpẹ́. Ṣé gbogbo ilé gbọ́ mi ṣá? Wọ́n ń gbọ́ mi. Bẹ́ẹ̀ni, a ti gbọ́ yín máa ń gbọ́. Àwa pẹ̀lú yín o, a gbọ́ yín o. Ẹ ṣeun wọn tí mo dá lábàá nìyẹn o. All in support. Ẹ ṣe ìyá mi a dúpẹ́ lọ́wọ́ yín, Mr. Ayọ̀délé Olúwaṣínà àbí Olúwaṣèyí Jímọ̀. Mr. Jímọ̀ Olúwaṣèyí Jímọ̀. Ẹ mú lọ sẹ́lòmíì. Ṣé ìyá ẹ̀? Ní ìjẹ́ ni ẹ̀kọ́ sọ̀rọ̀ wọn báyìí. Báyẹn fẹ́ sọ̀rọ̀ táyé eléyìí. Aláwùjọ ìsàyìndé. Ẹ jẹ́ káwọn commanders wá sọ̀rọ̀ o, ká máa waste time o. Abẹ́ fẹ́ sáré kò sọ̀rọ̀. Hello. Abẹ́ sáré fi chájà ilé ìlú rẹ̀. Yes sir. Ẹ̀mí ò tí yín tẹ́ bá ń sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Mo ń bọ̀. The disconnection from your end, architect. We can hear you. Just mute your microphone.
Architect, gbọ́ yín o. Bọ́lá ló ń sọ̀rọ̀ o. Báṣọ̀run. Ṣé wàá bẹ̀ yẹn bàbá? Gbọ́n kankan mọ́ rárá. Okay, Bọ́lájí. Ọmọ Bọ́lájí ṣe lè take over moderation. Àbí engineer. Okay. Hello, mo ti padà. Mo ṣòjòrò mo ti padà ń sìn. Ẹ ṣé sir. Okay sir. Ẹ má bínú. Mo láti sáré lọ wá another means of. Okay, ẹ jọ̀ọ́ comrade Ìṣọ̀lá ti sọ̀rọ̀ àbí? Ayọ̀délé Olúwaṣeyì ti sọ̀rọ̀. Bukky Taiwo ẹ jọ̀ọ́, Bukky Taiwo. Bukky Taiwo. Bukky Taiwo, Yeah. Sorry, I'm here. Sorry. Can you hear me, everybody? Yeah, we can hear you. Okay. Well, mine is a very simple question because I think we can actually do what I'm going to suggest or what I'm going to ask. Is there any plan for public disobedience, which is that the whole of Yorubaland should not take part in that election? Because as Ms. Shola Salako rightly said, I just joined her just right in the middle of the meeting, that although there was no agreement on the 1914 amalgamation, please come nearer the phone. Come nearer the phone so I can hear you properly. Oh, can you hear me now? Hello, can you hear me now? Yes. Yeah. Okay. Yeah. So the whole system is a fraud. We know that. We know that it's a fraud. So why would we now go back and put ourselves back into that same fraudulent system? We need to stop not participate in that election. There needs to be public disobedience in the whole of Yorubaland. What are we doing to make sure that that is going to happen and that we do not participate in that election? Thank you. Okay. Thank you so much. They are noting it down, so they will respond soon. Omo Dudua, resident in North America, please. Yeah, mo kí ẹ̀yin dáàdi mi kalẹ̀ orúkọ tèmi ní Kamodin Babatunde Alao, ọmọ Dudua resident in United Arab Emirates, UAE, àti ìlànà UAE chapter. Mo really inú mi dùn pé mo join ní lálẹ́ kí n má take time. For me, ọ̀rọ̀ mi máa ń yàtọ̀ nígbà míì, which is one of the points ni pé èmi máa sọ pé ẹ̀yin dáàdi wa yẹn gan wa kẹwàá ní diaspora, you guys are still responsible for the problem of Yorubaland. And if you travel for the past 25 years ago or 30 years ago, they were responsible for what to tell me in the Yoruba. For now, first thing, can you reason if you are accusing for that? Can you structure the set when you guys went to diaspora travel to Losita, to Yoruba? In every regional state, they were in diaspora, especially London, America. Kila Mokote provide for future of the generation of Yoruba for a counter such a thing to celebrate anything. See? It has never happened until now. If such a thing have already been aware, see every state, every country, Tabawa, London, Yoruba, 13 years, let me say, unilateral system, how Yoruba to wọlé sọ́dọ̀ yín bẹ́yẹn. See the mandate from every country, at the beginning of this generation of our youth, we have to follow you guys' steps. Then the fund of every state, of the Lutabawa, easy let's fight back to that Yorubaland. Now, listen, in your tiny diaspora, we can fund that country, we can do the security, but our government, we sure could be a damn more. We haven't got it, then go and do by more. We ain't got the you could be a damn we don't know ourselves. That is the reason why every time the bus set system will go back. The bus set system will go back. So all those things, for me, I don't know, but I pray that Kenidadiwa, a child wise structure to my chicken, to my guide. Ni awata one diaspora, we are the responsible for Yorubaland. I want Nicola by Yoruba Sile. I want to only they cannot do anything without us. Tawa Bashidada, nowhere to go for Yoruba in that land. Thank you so much.
mo rò pé gbogbo àwọn tó fẹ́ béèrè question yẹn tó bá tún ní ẹjọ́ ta nìyẹn. ẹjọ́ morúkọ tèmi ní Comedy Omiyo ẹjọ́ mo ti náwó fún like bí 3 hours láti bẹ̀rẹ̀ program yìí but anybody ò indicate bí a ká sọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà lèmi wà Nàìjíríà ni mo wà kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ àbúrò máa sọ̀rọ̀ mi bá ibi báyìí kò yẹ kó rí bẹ́ẹ̀ náà kí ló ṣẹlẹ̀ ìyà ń jẹ wá nílẹ̀ Yorùbá ìyà ń jẹ wá kí ló ṣẹlẹ̀ àárọ̀ mi lo àyínná lò kí ló dé kò yẹ kó rí bẹ́ẹ̀ náà àwọn tó wà ní ọ̀sán nìkan náà ń bá nàìjíríà lò kí ló dé kí ló dé gan ìyà ń jẹ wá náà ẹjọ́ tó lọ́wọ́ ẹ ká sọ̀rọ̀ ẹjọ́ tó lọ́wọ́ ẹjọ́ ká sọ̀rọ̀ kí ló dé ìyà ń jẹ wá àwọn Fúlàní ṣe yẹ́mọ̀ àwọn ẹgbẹ̀rún wa kò yẹ kó rí bẹ́ẹ̀ náà kí ló dé gan ẹjọ́ tó lọ́wọ́ àti wọ́n gbà fọlágún wọ́n ti náwó fọlágún 3 hours wọ́n pè wá kí ló dé ẹjọ́ kí ló dé gan kò yẹ kó rí bẹ́ẹ̀ náà ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìyà ń jẹ wá nílẹ̀ Yorùbá ìyà ń jẹ wá Fúlàní ṣe bẹ́ẹ̀ gbà làwọn nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ lọ́ṣùn lọ́gùn lẹ́mi ní Kogi ní gbogbo ẹ̀mí ní Kwara ní everywhere ní everywhere kò yẹ kó rí bẹ́ẹ̀ náà ẹjọ́ tó dé Ọlọ́run ìyà ń jẹ wá a fẹ́ Yorùbá nation la fẹ́ Yorùbá nation nìkan la fẹ́ that's the only way tó lè solve solution problem kan tó ṣẹlẹ̀ yìí ẹjọ́ tó lọ́hùn ẹjọ́ that's the only thing mo lè sọ mo ò ní explanation because why ni pé àwọn àtàwọn nílé bíbá ìyà ń jẹ wá ìyá ló sọ̀rọ̀ yìí ẹjọ́ sọ̀rọ̀ ìyá mi. àwọn agbọ́dọ̀ ẹ̀ka sọ̀rọ̀ nítorí àlọ́ àmọ́ bí Nàìjíríà ṣe rí. ìyà ń jẹ wá hello Comrade Omiyo please make point yẹn 1 minute péré lẹ́ni ẹ má complain gbogbo wa ní ẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ní Nàìjíríà mo wà so ẹ gbà gbogbo ẹ sọ point yín 1 minute so because I still round up. ẹ ṣe gan bàbá mi kò ní sí kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run ẹ jọ torí Ọlọ́run ó ní tí bàbá wa èmi ní ọ̀nà fífẹ́ máa gbà mọ́ wa lẹ́nu ní pé Yorùbá nation la fẹ́ no any other thing kò síná kò sómi kò sí èmi ní school education gbogbo ìyà ń jẹ wá ààrùn mi lò ààrùn jẹjẹ ìyà ń jẹ wá nílẹ̀ Yorùbá nǹkan tó fẹ́ sọ nìyẹn ẹjọ́ tó lọ náà Yorùbá nation is the only option àjọ 1914 amalgamation wọ́n dá àpapọ̀ wọ́n kó àpapọ̀ lẹ́mí 1914 amalgamation ó dẹ̀ ti expire 2014 the bọ́ọ̀lù lè expire yẹn the only solution is ká disintegrate Yorùbá nation òun la fẹ́ ẹjọ́ tó lọ náà ẹ ṣe gan bàbá mi wọ́n iṣẹ́ ní ìwà mi ó dáwọ́ sàn. gbogbo nǹkan tẹ́ sọ yẹn náà ló yé wa ẹ ṣe Prince Oyekunle please ẹ jẹ́ ló àkáǹtì yẹn tó bá ti sọ̀rọ̀ Prince Oyekunle please. mo kí gbogbo wa kú ìpàdé o. ẹ ṣe. yes ọmọọba Oyekunle lórúkọ tèmi. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn nǹkan tá a ti ń sọ àwọn nǹkan tó ṣe pàtàkì ni lákọ̀ọ́kọ́ náà mo fẹ́ ibi tí mo wà ó jẹ́ àwọn ibì kan tí àwọn èèyàn yìí ti sọsẹ́ tí wọ́n dẹ̀ ti kọ́ńkà wọn so ó ní àwọn nǹkan kan tí ó ní àwọn ìrírí tí mo rí tí mo rò pé tí a bá gbọ́ nípa rẹ̀ yóò ràn wá lọ́wọ́ lákọ̀ọ́kọ́ náà gbogbo àwọn àjìjàgbara wa wọ́n gbọ́dọ̀ yàgò fún ẹgbẹ́ tí wọ́n ń pè ní Vigilante Group of Nigeria gbogbo Yorùbá tó bá wà ń bẹ̀ wọ́n lè pull out kí wọ́n kúrò wù lábẹ́ ẹgbẹ́ yẹn ni wọ́n ń lò because onírúurú ẹlẹ́yàmẹ̀yà ló lè wọbẹ̀ àwọn Fúlàní lè wọbẹ̀ gbogbo wọn lè wọbẹ̀ ni wọ́n lò tí wọ́n fi kọ́ńkà gbogbo àwọn tó ń jìjàgbara ní north níbí báyìí so alákọ̀ọ́kọ́ nìyẹn another thing tí mo fẹ́ kí a sọ ni pé kẹ́ bá wa fi information fún àwọn governors wa kí wọ́n stand against the militarization of Yorubaland now wọ́n lo kinní yẹn ní gbogbo ibi tí wọ́n ti kọ́ńkà ní north níbí báyìí wọ́n máa kó àwọn sójà bíi 5 mẹ́wàá sí gbogbo àwọn agbègbè kọ̀ọ̀kan wọ́n ń pè ní military outpost now wọ́n sọ wípé okay now wọ́n nǹkan tí wọ́n fi ṣe gbogbo kinní yẹn ni pé sódà tí wọ́n wá fi àwọn balẹ̀ pé tí gèrègèrè bá dé àwọn sójà yẹn ló máa gbà wọ́n àwọn sójà yẹn appeal sí gbogbo àwọn èèyàn pé kẹ́nìkan kan ni wọ́n mọ̀ lò bá wọn kí wọ́n mọ̀ ṣe kinní kan pé torí wọn làwọn fi wà níbẹ̀ nígbà tí àwọn yẹn dé láti wá dojúkọ gbogbo àwọn èèyàn àwọn yẹn ní wọ́n ṣe nǹkan kan wọ́n ní àwọn ò gbọ́dà láti òkè wá so wọ́n dìde kankan fúnra lọ́wọ́ àwọn èèyàn then àwọn yẹn náà ni wọ́n prevent àwọn èèyàn láti make use of their own material for self defence so gbogbo àwọn information mo fẹ́ kẹ́ bá wa
fi tó àwọn àgbààgbà wa létí. Another one ni pé a nílò láti present common front. A nílò láti present common front. Prince Oyekule, adúpẹ́ lọ́wọ́ yín, 1 minute péré lẹ́ni common front, and then ká má jẹ́ káwọn people yẹn àwọn sójà tó wọlé yìí ká má jẹ́ yes common front yẹn sir ó nílò explanation. Okay, Joe. 30 seconds more. 10 seconds more. Sorry. Okay. Now, common front, yes, sir. Bí wọ́n ṣe ní tí irú ìtọ̀wọ̀ tó ṣẹlẹ̀ yẹn, gbogbo wa a gbọ́dọ̀ ní bóyá bí Yorùbá papọ̀, ọmọ ogun Yorùbá papọ̀ pé ẹ mọ̀ jà wò pé Ọ̀wọ̀ lélẹ̀ ti ṣẹlẹ̀, Èkó lélẹ̀ ti ṣẹlẹ̀, kíní àwọn tí ó lè lọ sí gbogbo àwọn ibi tí lórí àwọn èèyàn bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n máa wọ gbogbo irú àwọn irú tí wọ́n wá sèkó yẹn, wọ́n á lọ attack community kan. So gbogbo náà kọ́kọ́ máa lọ ná because these people have state they have the state might tí wọ́n ń lò wọ́n á kọ́kọ́ gbogbo náà ò ní sí ládùúgbò then òru ní ẹ̀fọn máa ń attack so gbogbo eléyìí ni àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí káàdì mọ̀ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ káwọn máa wò pé Ọ̀wọ̀ lélẹ̀ nìkan lélẹ̀ gbogbo ọmọ ogun yẹn kí wọ́n lọ síbẹ̀ ní orúkọ kan. So then àwọn tí ó jẹ́ àjàgbé tó wà láàrin wa. Ó gbà ní kiri ó ní 5,000. Ẹ jọ ẹni tí ó bá ń sọ̀rọ̀. Láwọn ọmọ kéékèèké dẹ̀ ni wọ́n. Àwọn Fúlàní. Mo fẹ́ kí bàbá wa tí wọ́n jẹ́. Wọ́n tírèènì wọn, tó tírèènì wọn o. Mo fẹ́ kí bàbá wa. Architect Akinola, ẹ ti mute everybody o, ṣé wà ń bẹ̀ yẹn? Hello, sir. Hello, ẹ jọ̀ọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo tún fẹ́ rán gbogbo wa létí pé idandeoodua.org www.idandeoodua.org òun ni website wa. Àwọn Facebook wa náà wà open. You just go look for Idande on Facebook. Ó máa jáde sí. So many other things. Tẹ́ bá fẹ́ béèrè, ó wà lórí website yẹn. Website yẹn kún dẹ́dẹ́dẹ́ ni. Tẹ́ bá lọ bẹ̀ẹ́ lóríṣiríṣi. Tẹ́ bá dẹ̀ fẹ́ join ní Idande as an individual, ẹ lè wò lọ bẹ̀ẹ́ kẹ́ lọ fill form. Tẹ́ bá fẹ́ join Idande as a group in diaspora, ẹ lè lọ bẹ̀ẹ́ kẹ́ join. Tẹ́ bá dẹ̀ fẹ́ join Idande as somebody in Yorubaland, as a group in Yorubaland, bóyá socio-cultural organization bí Afẹ́nifẹ́re ni o, bóyá socio-economic association bí àwọn market women ni o, bóyá àwọn religious groups bí Yonka ni o, Yoruba Nation Christian Association ni o, bóyá professional group bí àwọn Oòduà engineers and so on and so forth. Tẹ́ bá fẹ́ join as any group or àwọn ajìjàngbara wa, àwọn a lot of them ló ti jára wa ń sìn náà. Ṣùgbọ́n bóyá àwọn group kan wà tó mọ̀ pé wọ́n nífọ̀lé kan, wọ́n lágbára kan tó lè fi ràn wá lọ́wọ́. Àwọn náà lè lọ bẹ̀ kan join. We are using technology and tiwantiwa láti jà ìjà yìí. So technology through pàjáwìrì, through website, Internet of Things, ICT, Information and Communication Technology. A dẹ̀ tún lo gbogbo àwọn irinṣẹ́ ìgbàlódé àti àwọn àbáláyé wa tí àwọn bàbá ńlá wa jogún fún wa, gbogbo ẹ̀ là ń lò papọ̀. So ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. So ẹ jọ̀ọ́ àwọn speakers wa, àwọn tó deliver speeches tó máa ní ìdáhùn sí gbogbo nǹkan táwọn èèyàn sọ yẹn, ẹ jọ̀ọ́ ẹ lè bá a ṣàfikún ìṣẹ́jú 5 péré. A dúpẹ́ lọ́wọ́ yín o. Fáṣọ̀run Adéṣọ̀kan, Mr. Kúnlékún Ṣẹ́jú, Mrs. Ṣọlá Ṣàlàkọ́, Commodore Ọláwùmí. À ń gbọ́ yín, ẹ ṣé. Chief Ashela, okay, ẹ jọ̀ọ́, Chief Ashela. You have 1 minute, please. Thank you. One of our respected speakers. Ẹ jọ̀ọ́, à ń gbọ́ yín.
Yeah, well, just in response to your concern láti yóò dà pé UAE wípé bóyá wọ́n ṣe lè mú àwọn àbọ̀ ṣe lè kárí. Àgbọ̀yìn mọ́. Sorry, wípé bó ṣe lè kárí àwọn tó wà diaspora along. Mo fẹ́ sọ pé wọ́n máa ní láti bá yín sọ̀rọ̀ after the show mi fẹ́ torí àti ní it's like central office tó jẹ́ pé wọ́n máa look after the affairs of Yorùbá, so I'm key into their resources. So mo dẹ̀ fi pé central office náà Yorùbá central office wọ́n fẹ́ ṣe ní UAE. So in that they máa kí wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú Yorùbá central office, so wọ́n lè carry gbogbo other Yorùbá tó wà ní other parts of the world along. Ẹ ṣé. Thank you, Chief Ashida. Ẹjọ́ ta ló tún ní ọ̀rọ̀ láti sọ ní ara àwọn speakers wa. Bẹ́ẹ̀ Engineer Ayọ̀bámi, ẹjọ́ àṣekágbá ẹ fún wa ní ọ̀rọ̀ ìṣíjú àti àṣekágbá lórí gbogbo ètò yìí. Vote of thanks náà kẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Ẹ ṣé gan ni. A dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ gbọ́ mi before vote of thanks o? Bàbá mi ó yá ẹ sọ̀rọ̀. Mi ò mọ̀ pé ẹ fẹ́ fi kún fún wa. Ọ̀rẹ́ wa tí ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pẹ̀lú bí ara ẹ̀ ṣe gbóná tó yẹn. Nǹkan tí Ìdáǹdè rò lọ́kàn nìyẹn tá a fi rò yí pé ẹ jẹ́ àkọ́kọ́ secure ara wa náà. Kò sí ẹni tí ó mọ̀ wípé republic wa is certain. Ṣùgbọ́n ká kọ́kọ́ secure ara wa náà ní ìjà tí Ìdáǹdè fẹ́ jà sí tí ò yọ ẹnì kankan sílẹ̀. Ká kọ́kọ́ secure ara wa náà, gbogbo information tá à ń gbọ́ yẹn ò tẹ́ wa lọ́rùn, ó ń bí wa nú ọrùn wa nínú. A fẹ́ make sure pé gbogbo orú wọn kó èèyàn wọn kó trailer 10 mọ̀. Ọkọ̀ ọgbọ̀n trailer wọlé yẹn, a gbọ́dọ̀ ti ní nǹkan tá a fi gbọ́dọ̀ máa stop gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Torí ẹ̀ ní bí summit fi wáyé. So ẹ fi sọ́kàn wípé à ń lọ sí republic wa, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ mọ bí wọn ò ṣe ní pa wá tán before the republic. Thank you very much. Ẹ ṣeun bàbá mi. Ẹ jọ̀ọ́ www.idandeodua.org ó ti wà lórí kìíní ó ti wà lórí ìkànnì, ó ti wà lórí chat, so ẹ lè rí www.idandeodua.org. Ẹni tó bá fẹ́ donate àbí tó fẹ́ fowó ránṣẹ́ àbí tó fẹ́ fi irinṣẹ́ ránṣẹ́ sí wa, wọ́n lè bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n lè lọ sí orí Ìdáǹdè. Ẹni tó bá fẹ́ join the group, bóyá o fẹ́ join as an individual ni o fẹ́ join as a group o, in diaspora or in Yorubaland here, gbogbo ẹ wà lórí website ẹ ó kún dẹ́dẹ́dẹ́ ni, so ẹ jọ̀ọ́ ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀. Engineer Tijani Ayobami from the United States of America. Ẹ ṣeun. Okay, ẹ ṣé architect àti gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó ti padà pọ̀ látàárọ̀. Mo wà ṣọ́ọ̀pù gbogbo àwọn èèyàn ń gbọ́ mi ní orí ìkànnì yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àlejò àti àwọn tí wọ́n darapọ̀ mọ́ àti gbogbo àwọn tó pilẹ̀ṣẹ̀ yìí ètò ọjọ́ òní pé wọ́n wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fi ọwọ́ tì, tó fẹsẹ̀ tì, tó fẹ̀yìn tì. A fi ọgbọ́n àwọn kábíyèsí Ọọ̀ni Ìṣà Ifẹ̀ tí wọ́n fọwọ́ sí ìlọsíwájú ètò ìní tó sì fi ara tì. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alákòóso alápéjọ, pàápàá jùlọ àwọn tí wọ́n ṣe agbẹ́tẹ̀rù ọjọ́ òní láti ìlú Ohio Cincinnati ní Amẹ́ríkà wá, gbogbo àwọn ìgbìmọ̀ alábẹ́sẹ̀kẹ́lé tó wà níbẹ̀ nínú Ìdáǹdè, láti àwọn tó darapọ̀ wá ní orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Europe àti orílẹ̀-èdè Amẹ́ríkà ní o àti Australia ní gbogbo ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lọ́kà tó lọ, mo fẹ́ mú àbá kan wá gẹ́gẹ́ bí ajagun náà. Mo rò pé ọ̀gágun ẹ bá mi dárúkọ wọn tó ti sọ tí àwọn Ọláwùmí tí àwọn ìyá Áfíríkà lè sọ bí àwọn ìsọ̀rísọ̀rí kan máa dìde láìpẹ́ yìí, èyí tí ajagun náà tó bá ti fi ọwọ́ sí pé àwọn máa lè ṣe agbátẹrù ẹ̀, wọ́n á wà ń bẹ̀, á fi àwọn nǹkan kan á fi tó wọn létí, á fi kó wọn jọ tí wọ́n fi máa bẹ̀rẹ̀ sí ní ṣe
ìpalẹ̀mọ́ àti ìgbáradì bí àwọn èèyàn ṣe lè ṣe nígbà tí nǹkan bá dé ní pàjáwìrì torí pàjáwìrì ní gbogbo ẹ̀dá yìí lórí. Àkọ́kọ́ nínú yẹn kí àwọn ajagun fẹ̀yìntì wa kán máa rò ó ọ̀nà tí a lè gbà báwa tá a máa bá sọ̀rọ̀ lábẹ́ sékélé tí ó fi jẹ́ kó kárí gbogbo ilẹ̀ káàtó kó jíire lágbàáyé kì í ṣe ní orílẹ̀-èdè àsopọ̀ tí wọ́n sọ ọkọ̀ yẹn nìkan káàkiri àgbáyé ni a gbọ́dọ̀ ti ní nǹkan bí tá à ń sọ yìí wọ́n pè ní Intelligence and Information Committee tí owó tí wọ́n bá ń ṣẹlẹ̀ ojúlọ alákàbí sọ́rí àti gbogbo dìde àṣeéṣe. Ẹ̀kejì mẹ́rin ni pé a fẹ́ kí inú ẹgbẹ́ ìdáǹdè yìí kí àwọn èèyàn wa lágbàáyé bóyá ẹnìkọ̀ọ̀kan tó jẹ́ Ọlọ́run dá ó fún ní oríṣi ni o àbí ẹgbẹ́ lọ́fẹ́ kó yọ ni o àgbé ní èrò pé kí á níbi ìsọ̀rí ẹgbẹ̀rún kan àwọn èèyàn individual or group tó máa kóra wọn jọ ní pé group kan báyìí ní United States ni o ní United Kingdom ni o ní Nigeria ni o ní Arab Emirates ni o ní Australia ni o tó ṣe pé àwọn ló máa jẹ́ àwọn tó ń pẹ́pà máa kọ́kọ́ lọ reach out sí tí nǹkan bá ṣẹlẹ̀. There will be a parochial team that will determine what is the response to any attack on any land nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ó máa jẹ owó díẹ̀díẹ̀ torí pé ìgbà tá a fẹ́ fi mú wọn wọlé ni pé àwọn tó máa lè ṣe ní nǹkan báyẹn àwọn fọwọ́ tì yà wọ́n fara tì wọ́n fi owó wọn tì wọ́n fèmí wọn náà tì rẹ̀. Tá a bá lè rí ẹgbẹ̀rún kan tí wọ́n lè fi dá wa lójú pé àwọn lè contribute ẹgbẹ̀rún iye dọ́là àbí iye tó bá jẹ́ lówó ìlú tiwọn káfí dọ́là owó Amẹ́ríkà ṣe indices tó bá fi lè rí wọn àwọn èèyàn ló máa jẹ́ pé ká mọ ibi tí wọ́n lè deploy nǹkan sí tí gbogbo àwọn security outfit tá à ń sọ yàtí gbogbo kí n bá ń fẹ́ tí ò fi lè ṣiṣẹ́ ó lè dàbí epo pọ̀ lójú àwọn kan ṣùgbọ́n àwọn kan àtọ́lọ́run ti kẹ́ ẹ méjì ká fọwọ́ mẹ́rẹ̀ wá jẹun wọ́n ní ká fi ọkàn wa síbi tí ìṣúra wa bá wà. Ìgbà tá à ń sọ yìí látàárọ̀ àtàwọn tó ń ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ àwọn ìyà ń jẹ wọ́n gbogbo èèyàn ló mọ̀ yẹn ló jẹ́ pé wọ́n kóra wa jọ tá a fi ń ṣe yìí ṣùgbọ́n ẹ̀yin náà kọ́ àwọn èèyàn jọ pé nǹkan báyìí ni ẹ̀ ń béèrè fún irinṣẹ́ bíi ọ̀kadà ni o bíi kẹ̀kẹ́ ni o bíi ibò nǹkan kànàkànà tó fi ń ta rọ́bà àbí tó fi ń ta gíní gbogbo ọ̀dọ́ jẹ́ nǹkan olóró nǹkan ìjà ni àwọn tó ń bọ̀ náà tó bá rí pé ó pọ̀ òun tó lókùúta lọ́wọ́ ìjà ni ó ní nǹkan kan tó wà ní í ṣe so àájẹ káwọn èèyàn mọ̀ ṣùgbọ́n tá a bá lè rí ẹgbẹ̀rún kan ní ìfẹ́ tí ó bá jẹ ẹgbẹ̀rún kan lọ́wọ́ ti dáa tó yá máa lè mọ̀ wọ́n pé a lè pè wọ́n lẹ́ẹ̀kan ṣoṣo ni mò ń sọ yìí o wọ́n lè fi bí ẹgbẹ̀rún iye owó tó bá jẹ ẹgbẹ̀rún dọ́là ní ọ̀fìn ní orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ dàbí ìgbà tó ń sọ̀rọ̀ bí 600,000 àbí 600,000 naira nìyẹn tí wọ́n lè kóra ọjọ́ gẹ́gẹ́ bí ẹnìkan ni àbí àwọn a nílò yẹn àwọn ló máa wà ní first line global contact in command so tá a bá rí níta máa ṣe àní sọ lórí ìkànnì yìí á jẹ́ káwọn èèyàn mọ̀ nígbà tí a bá ti débẹ̀ yẹn àwọn ló máa jẹ́ parochial team to determine the way things are going the things will go and the expenses that will back it to make it successful mo sọ lóyìnbó kó lè bá yé owó wa so Ọlọ́run á fún wa ṣe. So kó ló wà lórí ìbàdàn kó gbà fún wa ìgbà tá a máa tó ṣèpàdé míì gbogbo èèyàn àwọn tó máa gbọ́ ṣùgbọ́n lọ sórí wẹ́bsáìtì gẹ́gẹ́ bí architect sọ ìdáǹdè ọmọ Yorùbá.org àbí pàjáwìrì.com láti lọ wá pa ọ̀rọ̀ bí ẹ ṣe lè dánlórí pàjáwìrì sórí aago yín àbí bẹ́ẹ̀ ṣe lè béèrè fún àfihàn fún àwọn aráàlú àwọn ará àdúgbò kọ̀ọ̀kan tí ẹnìkan bá lè ra bí mẹ́wàá fàdúgbò àwọn èèyàn tó wà ní gbèríko àwọn náà lè wà plug-in rí nǹkan tí iṣẹ́ tí kí nìyẹn ṣe Olúwa jẹ́ kó ju aṣọ ẹ ṣe o. Closing prayer engineer Ayọ̀bámi ẹ̀yin ni pastor wa lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó dá wa ọ̀rọ̀ gbàgbọ́ àti mọ̀lé àti ẹlẹ́sìn àbáláyé ọ̀rọ̀ àwọn tó dá ilẹ̀ Yorùbá sílẹ̀ ni a fi ìṣẹ̀dálẹ̀ Yorùbá gba àdúrà pé ètò ọjọ́ òní tó bẹ̀rẹ̀ lárinrin yìí kó dé èbúté ògo kó lọ sí ilẹ̀ ìlérí ara tó ní àwọn tó ṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ kí ojú àwọn ọmọ ìrandíran wọn rí wàhálà tó sì rí ní wákàtí ọ̀wẹ̀ kó tì wá lẹ́yìn kó má tì wá lójú gbogbo ibikíbi tẹ́níkàlùkù wà lágbàáyé tó ti ń gbọ́ wa tó ti darapọ̀ mọ́ wa kí wọ́n ti gbọ́ gbogbo tá a fẹ́ ṣe lénìí kí
ìrànlọ́wọ́ kó ti òde ọ̀run wá kó jẹ́ ṣeé ṣe. Wọ́n lẹ́ni tí ò bá níyà wọ́n ní Ọlọ́run ní sọ wọ́n ní pè ní fọlọ́run sọ tí ò ní bàbá. Ṣùgbọ́n Ọlọ́run tó ti ń sọ ilẹ̀ Yorùbá tí ò ti ní di ilẹ̀ ìgbèkùn tí ò jẹ́ ká ti di ẹrú, gbogbo ọ̀nà tá a gbàgbà òmìnira àti ìtúsílẹ̀ àti ìdáǹdè àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá àti àwọn tó fẹ́ jẹ̀dá ilẹ̀ Yorùbá lẹ̀ wọ́n á jẹ́ kó júṣe fún wa. So gbogbo àwọn tá a pé lọ àtàmú owó ni, tá a mú ara ni, tá a mú ọkàn ni, tá a mú gbogbo ẹ̀ ní amẹ́mí wa tá a fi sílẹ̀, Ọlọ́run á jẹ́ kárí èrè bẹ̀ fún àwọn ọmọ àtọ̀rọ̀mọdọ́mọ àtàwọn náà lójú ayé. Hello? Hello, Engineer Bami. Hello? Ànítúkálẹ̀ òrànlọ́wọ́, ànítúkálẹ̀ gbọmọgbọmọ béèyàn, ànítúkálẹ̀ ogun tẹ̀yìn òfojú rí àtògùn tẹ̀yìn òfojú rí, ogun tí ń jà lóru lọ́sàn àti láàárọ̀ àti ní kùtùkù àì kò ní jà wá nílẹ̀ Yorùbá, kò ní jà tọmọtọmọ ti lé, kó rí bẹ́ẹ̀ kó sí bẹ́ẹ̀, àṣẹ bàbá kó gùn tí ọmọ àti ọlẹ́rìn ìwọ̀n kó gùn bẹ́ẹ̀ láì orúkọ ńlá àti Jésù Kristi la gbàdúrà, àmín. Ẹ ṣeun, Engineer Bami. Excuse me, sir. Excuse me, sir. Hello. Okay. Hello. Good evening. Good evening. I have been patient with everyone here today because this is my first time of attending your conference because I was invited. Everything was done in Yoruba language, but if I can go according to your map, Benin and Warri is included in your map, but you all talk throughout in Yoruba language. I am a Benin man, I don't speak Yoruba. There could be a Yoruba person here from Warri. How do we understand? You're talking about security, which is very vital about our land. Me as a Benin man or a Edo man, I don't understand the Yoruba. I've been here for more than 3 hours. How could I have understood everything you have said when you said I'm a part of you, but you are not using a common language that I could understand? How do we fight a common fight when we don't understand each other? Okay, Mr. Joseph. I have your map here. This is your map. Don't worry. I will answer you. You see, number one, the people that we are talking to are Yoruba in Edo State, Yoruba in Delta State, the Shekiri people in Delta State. And we know from history that Edo people are our cousins. But what we came here to do is to discuss among the Yorubas in the 10 states. So Edo people that don't understand Yoruba, well, because they are our cousins, if anything happens to you, you know you can always count on us to defend you. But we never thought. Sorry, sir. Please. Because we need to go now. Sorry. Please, a part of correction. I don't have to call you to come and defend me. I have to work with you so we can work together and defend our territory. Not that when I'm in trouble, I have to call on you. How are we working together? It's all the same thing that we are working together. So this is primarily for Yoruba-speaking people in the 10 states. So if you are here and it's unfortunate that you don't understand Yoruba, next time we are inviting you, we will make sure we conduct it in such a way that you understand us. But primarily, this is for Yoruba-speaking people in the 10 states. So I'm not offended. I'm not offended. I'm not offended at all. Yeah, our brother from Benin Kingdom. Let me apologize for you because I understand what you are. Thank you so much, Mr. I'm rounding up now, please. And I would like to thank every one of you. I would like to thank every one of you for standing by us. I want to particularly apologize that His Imperial Majesty, the Ooni of Ife, Oba Adéyẹyè Ògúnwùsì, one way or the other, was unable to join us. We tried our best to get through to him, but it was quite unfortunate that his PAs and his staff could not reach him to be able to talk to us. I'm sure when he does, we will make a recording and we will put it online for everybody to see. He will definitely speak with us. He has to speak to us. Thank you so much. The people that, the next meeting that we're going to have will be Bunkele,
láàrin àwọn tó kó kinní ìjọ gbòǹkẹ́lẹ́ ló máa jẹ́ kò ní jẹ́ gbàgede báyìí so kí gbogbo àwọn èèyàn wa àwọn tó sọ̀rọ̀ wa àtàwọn èèyàn wa tó bá wa sọ̀rọ̀ ń sìn kán máa fojú sọ́nà fún yẹn mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa lamẹ́ríkà mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ní United Kingdom àti agbègbè ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa ní Australia àti Oceania àti gbogbo Asia mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ní United Arab Emirates mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ní Europe ní Germany particularly àti UK mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ní France ní Sweden ní Scandinavian countries Norway gbogbo wọn mo dúpẹ́ lọ́wọ́ yín mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ní ilẹ̀ Yorùbá ilẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́ pé wọ́n kàn mọ́ Nàìjíríà ṣùgbọ́n a máa yọra wa ń sìn mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa ń lé ire o ó dàbọ̀ a tún máa pàdé bàbá ẹ ṣé o ó dàbọ̀ national anthem Yorùbá Ògo Adúláwọ̀ ẹjọ́ Ògo Adúláwọ̀ ká fi ṣàṣekágbá lẹ́yìn ọ̀rọ̀ mẹ́rin.